Olè bàbá. Gbà iṣẹ́ ọba wa rè lọ jẹ. Ó tó. Kí ló fẹ́? Balógun ìfẹ́ máa gbò. Ọ̀nà ní kí n fi kíní jíṣẹ́ fún yín. Bó ṣe ń gbọ́. Dúró, mò ń bọ̀. Lóògbọ́n fẹ́ o. Iṣẹ́ tí Balógun ìfẹ́ máa gbò lọ kí n fi fún yín rè. Ó kárí. Oṣù rẹ̀! Oṣù bí bó! Ẹ̀yin ọmọ ogun! Ohun tí wọ́n sọ ni pé kò sógun mọ́! Kò sọ́jà mọ́! Tí mo ti padà mọ ogun sílẹ̀! Èmi Balógun abẹ̀yìn jákèjàkan! Èmi ò gbójúlógún sọmọ àjẹkọ! Èmi tí mo ní mi ṣògùn kàmọ́ tí mo pa náà mi! Wá gbọ́! Wọ́n lọ jíṣẹ́ padà fún wọn! Wípé mo ní mo ti gbọ́! Èmi náà jíṣẹ́ fún bàbá wa! Oníkúkọ̀ yìí wípé kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́! Ó yẹ gbéra! Bàbá o! N ó jíṣẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe rán mi. A ṣe bí wọ́n ti gbómi ìjà kaná ká bá wọn bá wò. Gbọ́! Padà lọ bá Balógun! Kó sọ gẹ́gẹ́ bí ó ṣe sọ! Àti gbọ́! Yára! Kárí olè bàbá. Àlàáfíà ni. Ó ṣe é, ó kárí. Akínyìn o! Ẹ̀yin ọmọ ogun oníkúkọ̀ yìí a kú ọ̀rọ̀ ìlú kábíyèsí wa ló rán wa sí yín ọmọ tí ogun bá bí kì í sunwọ̀n. Bẹ́ẹ̀ ni bàbá. Wọ́n ní kẹ́ bá abẹ oníkúkọ̀ yìí wípé kí ogun kí ó sinmi. Mo wíire àbí mi wíire? Ó wíire. Àwa náà kí yín o ní orúkọ bá wa Oníkúkọ̀ yìí àti gbogbo ìlú pátápátá àwa ni ajàfọ́ba ajàmájẹ̀bi kò sí ẹni tí ìlú rẹ̀ dùn kó jagun ṣùgbọ́n ọba rẹ̀ níṣẹ́ ó dùn ọba kún kò ṣe é kánlù àwa náà jíṣẹ́ fún bàbá Oníkúkọ̀ yìí wípé kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́. Bẹ́ẹ̀ni kò sí ogun mọ́ kò sí ọ̀tẹ̀ mọ́ láàrin Oníkúkọ̀ yìí àti Ìfẹ́mágbò. Mo wíire àbí mi wíire? Ó wíire. Ọ̀rẹ́ là ó máa. Ọ̀rẹ́ là ó máa ṣe. Ọ̀rẹ́ là ó máa ṣe. Ọ̀rẹ́ là ó máa ṣe. Sáyẹ̀nsẹ̀ la fẹ́ mi rẹ̀ ogun gbọ́dọ̀ ogun lé. Sáyẹ̀nsẹ̀ la fẹ́ mi rẹ̀ ogun gbọ́dọ̀ ogun lé. Ìró tìkẹ̀tìkẹ̀ ogun níwá ogun lẹ́yìn. Ọ̀jẹ̀mọ̀láyà fímọ́ làkàlàkà gbogbogbogbogbò ìró ìbọn. Ta ni ó wá gbà wá? Ìlú lé o. Ta ni ó wá gbà wá? Ìlú lé o. Kábíyèsí kan. Kábíyèsí bẹ́lẹ̀ bàbá òde bì kan. Mo fẹ́ rí bàbá. Lóde tí mo bọ̀. Kábíyèsí ọba Àkànjí onílà méjì, ọ̀kan lábẹ́ ewé ọ̀kan lábẹ́ aṣọ.
àkọ́bí Ọ̀kànbí ọmọ Odùduwà ọba tó jẹ tí mo bá wù ní jẹ kí n bàbá wí o. kábíyèsí ní fún yín kábíyèsí ní wí fún yín pé ẹyẹ ogun fẹ́ ké bẹ́ẹ̀ lòrùn ogun fẹ́ rọ̀ àkùkọ ogun sì fẹ́ kọ̀ kẹgbẹ́nà ogun kaná. alẹ́ni tó fẹ́ gbé pẹ́rẹ́gì ogun kaná níbo la ti rẹ́jà tó ń dodo àlàáfíà irú kí ló dé tá a tún fẹ́ run lérun oko. ìlú lé o. akọ́dà yìí dáa. ó bàbá kábíyèsí o. ó yá gbéra ní kíá kó o tọ gbogbo àwọn olóyè lọ níkọ̀ọ̀kan ni mo ní kí wọ́n fojú kàn mí láàfin ní ìsìn ní kíá ó yá àfírá. kábíyèsí o. ìlú lé o. ta ni yóò wá gbà wá. ó fẹ́ lọ pọ́n mi. Àbíkẹ́. Bóyá. Èmi ò máa lódò. Ó lódò. Kí n lódò. Kí ló wá dé jẹ́ ká lọ. Ìyá mi ò gbọ́dọ̀ mọ̀ pé mi sì pọ́n mi lè. Ọkọ mi ò kàn ṣáà lọ ni. Bóyá kò sáré tètè lọ. Èmi nìkan ò lè já lọ. Kí n lọ. Ó yá jẹ́ lọ gbé ìkòkò rẹ kó jẹ́ ká lọ. Torí rẹ ni o. Ọkọ mi ò lódò. O ṣé Adérọ̀rẹ́. Ọ̀rẹ́ mi àtàtà. O ṣé. Ó yá ṣe wéré. ta ni yóò wá gbà wá. ewé dúró kan àmàlà ń fẹjọ́ ẹ̀sùn mi ewé dúró kan. ìlú lé o. Mo ṣe máa ń ṣe nìyẹn. Bàbá ẹ kúṣẹ́ o. Àbíkẹ́ Ayọ̀lá ẹ káre ẹ má pẹ́ o. ewé dúró kan àmàlà ń fẹjọ́ ẹ̀sùn mi ewé dúró kan. Rádaràdà. Kàájà fún bàbá ńlá bàbá yìí. Ṣé kàfojúdi ni ká gbé ní àbóǹgọ̀? Ẹ sọ pé ẹ̀rí mi odidi bá ló gbé mi ìjákòjákò ògbójúlógún sọ́mọ àjẹ́gùn. Gíláàdì ẹ̀ sọ́gọ̀ táwọn fàágùn. Ṣé mo ní kó ọpá ni? Bàbá wà á jẹ́ kó sọ mí lẹ́nu. Mo sọ pé kí n lọ wò ni. Wọ́n gbọ́ arábìnrin mi ò ní pa ọ́. Mo bí ẹ pàrọ̀ kò sí lu àwọn bàbá yìí tó bá délé kó sọ fún wọn. Ogún ti tẹ̀dó sódò ọba ń gbóṣẹ́. Ó yẹ abẹ́yẹ bá lọ. Ká dáa fún ẹ. Yá orí ìyá mi ṣọlẹ̀. sáyẹnsẹ́ la fẹ́ mi rẹ̀ ogun gbóná ogun lé. sáyẹnsẹ́ la fẹ́ mi rẹ̀ ogun gbóná ogun lé. ẹni bá dúró gbé ogun gbóná ogun lé. ogun gbóná ogun lé. sáyẹnsẹ́ la fẹ́ mi rẹ̀ ogun gbóná ogun lé. ohun tí oníkúkọ̀ yìí fi ránṣẹ́ sí wa rèé o. kábíyèsí. àròkọ ogun rèé. ẹ má gbàgbé o ẹ múra ogun lélẹ́yìí o. Mo ṣe bá a ti jáwé jogún omi fúnra wa ni. Ṣé bí gbogbo wa ti gbà láti bu omi àlàáfíà mu ni àbí? Oríire àwa kéré ní tòótọ́ ṣùgbọ́n kì í ṣọ́ máa gbé kọ́rùn roko ìyálóde ṣebí nílùú yìí náà la wà ní gbangba ọjà làwọn ọba méjèèjì ti forí ìkókù ṣọdún báwọn ò jagun mọ́ tọmọdé tàgbà tó lórí tẹlẹ́mù lọ́ọ́ fìdùnnú àtayọ wọn lọ́jọ́ náà ṣùgbọ́n ṣe tún wá dà báyìí. Bó ṣe jẹ́ gan-an ni. Ṣùgbọ́n ifá tí mo dá ò fọ́re. Kábíyèsí mo kí yín o. Ẹ̀yin olóyè ìlú ẹ kú àpérò. Ìlú ò ní bàjẹ́ o. àṣẹ. Awolọ́lá èmi ni mo ránṣẹ́ pè ọ́ mo ní kí n. Kábíyèsí gbogbo ohun tẹ́ fẹ́ sọ ni mo ti mọ̀ pátápátá. Ikú ogun ní ipa kíkanjú. Ikú odò ló ń pòmùwẹ̀.
atakóró wọnú àdó kò sì lè mọ́mọ́ ẹ̀wọ̀ o. irú èwe ojòwò ló ń ké yìí ṣé bí wọ́n là kí gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ ni. àbí lóòótọ́ ni bẹ́ẹ̀ náà ni ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ ogun là á mọ̀ ẹni kì í mọ̀ pé ogun bẹ́ẹ̀. ogun ò sì ní ìjà ń bìjà kó má tàjẹ́ ilẹ̀ o. ó tó gé Awolọ́lá irọ́ o bí ajá bá lọ bẹ́kùn ní bùbá yóò fẹ́ jẹ̀wẹ̀ ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí ẹ má má jẹ́ kójú ó tì mí kò ní burúburú láyé kí baba sọ pé dọwọ́ ọmọ òun lọ́rùn. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o. tatu lele yìí. kábíyèsí. kí ló ṣẹlẹ̀. nǹkan ti ṣẹlẹ̀. eré ti rún. àwọn wo. ẹ wo àwọn jagunjagun ìlú Kúkọ̀ yìí wọ́n ti dé odò Gbàǹgbóṣe ẹ wo kódà wọ́n ti pa Àbíkẹ́ àti Adéyẹọlá wọ́n sì gbọ́ tó wípé ogun ti tẹ̀dó ti ìlú Ìfẹ́màgbò. kábíyèsí ikú tó pa ojúgbà ẹni òwe ló pa fún ni ẹ̀rù bà mí o. kábíyèsí. ìyàwó méjì ọmọ mẹ́rin oko ẹ̀gúsí ẹ̀rọ alùpùpù mẹ́ta kí ni kí n ṣe báyìí o. lákẹ́nu ẹ òjò ẹ rí ó tiẹ̀ ti ń tọ̀ sí ṣòkòtò ṣé olóyè lélẹ́yìn àbí kẹ́ran má jẹ́lé. kábíyèsí. kẹfà o bá a bá fojoojúmọ́ dọ̀bálẹ̀ fún rárá kò pé a máa ga o. rárá o èmi ò lè dọ̀bálẹ̀ fún àràrá kankan kàkà kíkì ni ó ṣakápò ẹkùn oníkálukú ọ̀ṣọ́dọ̀ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. ọ̀dà o kábíyèsí mo ti rí iná o. Awolọ́lá. Awolọ́lá. ọ̀fẹ́ fi wálẹ̀ ni. má lọ. kí lẹ̀ tún ń pè mí fún. kí lẹ̀ tún ń pè mí fún. ohun tó lò fún báyìí ní sàárè yóò máa fún báyìí rí ni. bẹ́ẹ̀ ni. òkú ò nílò láti ròyìn kára ayé máa ṣayé káwọn ọlọ́run máa sọ̀run lọ. akọ́dà yìí dáa. kábíyèsí o. wo ìwọ lọ pe balógun fún mi wá kí lẹ́yìn tún dúró ṣe. kábíyèsí. ẹjẹ máa wà. kò síbi tá a lọ kábíyèsí. ẹjẹ wà láàfin. kábíyèsí. àfihàn kábíyèsí gbogbo yín gbalẹ̀ yín lọ. ó ní kálukú lọ múra ogun. sáà fẹ́mi yẹ ogun gbóná ogun lé ogun lé ogun gbóná ogun lé ẹni bá dúró gbé ogun gbóná ogun lé ogun lé ogun. ọba Olúbánidí ọmọ ẹyọ orí yìí ọmọ kòkó òbóbì rẹ tinú ẹni ọmọ àtọ̀dàpọ̀ ọmọ odò tó ṣàn délé ṣàn dóko kábíyèsí ẹ fìyè dénú okun kì í rúru káwa rúru ẹ̀kọ́ gbígbóná ń fẹ́ sùúrù kábíyèsí ǹjẹ́ ẹ mọ̀ pé dábàá sọ̀pọ̀ lọ́jà ó ṣeé ṣe kó bára lè abẹ́ ti gbàgbé ni pé ìlú Kúkọ̀ yìí ni gbogbo ẹbí mi wà kò sì ní dára tó kí gbogbo ẹbí mi ó parun kábíyèsí ẹ jọ̀wọ́ ẹ fìyè dénú. olórí ọ̀rọ̀ tó mú wáyé ọ̀rọ̀ àwọn àgbà ni. kábíyèsí. dídé wọ ìyẹ̀wù rẹ lọ. kábíyèsí. ta ni yóò wá gbà wá. irọ́ tìkẹ̀tìkẹ̀ ogun. ojú ogun yá gbogbo ọlá ti mọ̀ wípé ìlú ò farọ lásìkò yìí ṣùgbọ́n tẹ́nìkan bá wò wípé òun jókòó sí lára rọ òun lásìkò tèmi kọ́. kẹsẹ̀ agírí gẹ́gẹ́ bí ọmọ ogun kẹsì mú àyàlé. wọ́n wí rẹ̀ àbí mi wí rẹ̀. ẹ wí rẹ̀ bàbá. ẹ bá fòyà ẹ má bẹ̀rù. abẹ́rù ń bá yín ni. ẹrù kẹ. rárá o. fòyà lákòókò tiwa a ó ṣẹ́gun. àṣẹ bàbá. a ó ṣẹ́gun. àṣẹ. adìẹ ti bà lókun. ara olókùn ara ọ̀rọ̀ adìẹ. bẹ́ẹ̀ni.
kárí ó lè bàbá. gbà iṣẹ́ ọba wa rè lọ jẹ. ó tó. kí ló fẹ́. balógun ìfẹ́ má gbò ọ̀nà ní kí n fi kíní jíṣẹ́ fún yín. bó ṣe ń gbọ́ dúró mò ń bọ̀. lóògbọ́n fẹ́ o iṣẹ́ tí balógun ìfẹ́ má gbò lọ́ọ́ kí n fi fún yín rè ó kárí. oṣù rẹ̀ oṣù bíi bó ẹ̀yin ọmọ ogun ohun tí wọ́n sọ ni pé kò sógun mọ́ kò sọ́jà mọ́ tí mo ti padà mọ́ ogun sílẹ̀ èmi balógun abẹ́yìn jákèjàkan èmi ò gbójúlógún sọmọ àjẹkọ èmi tí mo ní mi ìṣògùn kàmọ́ tí mo pa náà mi. wá gbọ́ wọ́n lọ jíṣẹ́ padà fún wọn wípé mo ní mo ti gbọ́ èmi náà jíṣẹ́ fún bàbá wa oníkúkọ yìí wípé kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́ ó yẹ gbéra bàbá o n ó jíṣẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe rán mi. a ṣe bí wọ́n ti gbómi ìjà kaná ká bá wọn bá wò. gbọ́ padà lọ bá balógun kó sọ gẹ́gẹ́ bí ó ṣe sọ àti gbọ́ yára. kárí ó lè bàbá àlàáfíà ni. ó ṣe ó kárí. akínyìn o ẹ̀yin ọmọ ogun oníkúkọ̀ yìí a kú ọ̀rọ̀ ìlú kábíyèsí wa ló rán wa sí yín ọmọ tí ogun bá bí kì í sunwọ̀n. bẹ́ẹ̀ ni bàbá. wọ́n ní kẹ́ ẹ bá abẹ oníkúkọ̀ yìí wípé kí ogun kí ó sinmi. mo wíire àbí mi wíire. ó wíire. àwa náà kì í yan o ní orúkọ bá wa oníkúkọ̀ yìí àti gbogbo ìlú pátápátá àwa ni ajàfọ́ba ajàmájẹ̀bi kò sí ẹni tí ìlú rẹ̀ dùn kó jagun ṣùgbọ́n ọba rẹ̀ níṣẹ́ ó du ọba kún kò ṣe é kánlù àwa náà jíṣẹ́ fún bàbá oníkúkọ̀ yìí wípé kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́. bẹ́ẹ̀ni kò sí ogun mọ́ kò sí ọ̀tẹ̀ mọ́ láàrin oníkúkọ̀ yìí àti ìfẹ́mágbò mo wíire àbí mi wíire. ó wíire. ọ̀rẹ́ là ó máa. ọ̀rẹ́ là ó máa ṣe. ọ̀rẹ́ là ó máa ṣe. ọ̀rẹ́ là ó máa ṣe. sáyẹ̀nsẹ̀ la fẹ́ mi yẹ ogun gbọ́dọ̀ ogun lé sáyẹ̀nsẹ̀ la fẹ́ mi yẹ ogun gbọ́dọ̀ ogun lé ogun gbọ́dọ̀ ogun lé ẹni bá dúró gbé ogun gbọ́dọ̀ ogun lé ogun lé ogun gbọ́dọ̀ ogun lé sáyẹ̀nsẹ̀ la fẹ́ mi yẹ ogun gbọ́dọ̀ ogun lé gbọ́dọ̀ ogun lé ọlọ́wọ́ gbọ́dọ̀ ṣòro kó làwọn aṣọ. ogun gbọ́dọ̀ ogun lé. ó ti kú yẹn láyé o gbọ́ bẹ̀ lọ. ó yá ẹ̀yin ọmọ ogun ẹgbẹ́ rẹ. sáyẹ̀nsẹ̀ la fẹ́ mi yẹ ogun gbọ́dọ̀ ogun lé sáyẹ̀nsẹ̀ la fẹ́ mi yẹ ogun gbọ́dọ̀ ogun lé ogun lé ogun gbọ́dọ̀ ogun lé ẹni bá dúró gbé ogun gbọ́dọ̀ ogun lé ogun lé ogun gbọ́dọ̀ ogun lé sáyẹ̀nsẹ̀ la fẹ́ mi yẹ. nǹkan ṣe mí ajá ti wá wọlé ẹkùn kò sì farapa. àgbẹ̀dọ̀ kábíyèsí ìpàdé tá à ń ṣe yìí kì í ṣe ìpàdé ìbànújẹ́ àyà wa ti wá bẹ́ẹ̀lẹ̀ ó bí aré báyìí bẹ́ẹ̀ aró òrókùn aró òradìẹ. kábíyèsí àwọn ará Kúkọ̀ yìí ti forí jálé agbọ́n ó di dẹ̀dẹ̀ kágbọ́n táwọn. kábíyèsí wọ́n ti sọ òkò sórùlé wọ́n sì gbóhùn àwọn ará nulẹ̀. bẹ́ẹ̀ ni dandan ni wọ́n gbọ́dọ̀ gbọ́ ohùn ará inú ilé kábíyèsí. ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí mo gbọ́ ìròyìn pé lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti bẹ àwọn ará ìlú Kúkọ̀ yìí síbẹ̀ wọ́n tún tẹ̀síwájú láti bá àwọn ọmọ yín jà. kábíyèsí ẹ fọkàn balẹ̀ ẹ gbé
arun ẹlẹ́kọ̀ọ̀rún apolówó. o ṣeun Awódélé mo ti fẹ́ ránṣẹ́ sí ọ nígbà tí àwọn ará Kúkọ̀ yìí fi àròkọ ogun ránṣẹ́ ṣùgbọ́n àwọn aráàlú ni wọ́n ní ká dáwọ́ ogun dúró ná. àwọn aráàlú ó ṣàṣìṣe kábíyèsí ó wá bà ní kò bàjẹ́ ìgbà bá dóko náà láàárọ̀ ẹni. ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀ mo ní nǹkan méjì pàtó tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. àkọ́kọ́ mo fẹ́ ká gba ìṣẹ́gun pátápátá ẹnikẹ́ni tí wọ́n bá ti fi jẹ balógun ní ìlú wọn kó mọ̀ wá ṣerú wa nílẹ̀ yìí. kábíyèsí iṣẹ́ méjèèjì tẹ́ ẹ rán mi ó rọrùn fún mi láti jẹ́ ṣùgbọ́n. mo fi ọba mi ka àwọn ẹsẹ̀ kan nínú ìwé yìí. ọ̀yá gbà. ó kà ókè gidi gan. mo fẹ́ kó o kà sókè dáadáa. Àìsáyà 43 ẹsẹ̀ 3 ó wí pé nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ ẹni mímọ́ Ísírẹ́lì olùgbàlà rẹ mo fi Íjíbítì ṣe ìràpadà rẹ mo sì fi Ètópíà àti Sábà fún ọ. ó fi Íjíbítì ṣe kíni ìràpadà àbí Ètópíà àti kí ló pè náà. àti Sábà. àti Sábà. o ṣeun káre tó bá ń kà mí. ó fi Íjíbítì ṣe ìràpadà òun ni Olúwa olùgbàlà wa. tó kà mí ìkan bẹ́ẹ̀ orin Sámúẹ́lì àbí kí n máa pè orin kí ló wà ìkan bẹ́ẹ̀ orin. orin Dáfídì. orin Dáfídì orin Dáfídì wá nǹkan. orin Dáfídì orí 3 ẹsẹ̀ 8 ó wí pé tí Olúwa ní ìgbàlà ìbùkún rẹ̀ sì ń bẹ lára àwọn ènìyàn rẹ̀. ìbùkún rẹ̀ ń bẹ lára àwọn ènìyàn rẹ̀. ibi tí mò ń lọ nù. Àkọ́láwọlé ọ̀rọ̀ náà nù kọ́kọ́ bá ń gbé. ọ̀rọ̀ sodo sínú kíní tí ń bẹ lọ́wọ́ mi. tí Olúwa ní ìgbàlà ìbùkún rẹ̀ ń bẹ lára àwọn ènìyàn rẹ̀. èyí túmọ̀ sí pé kò sí ìgbàlà lọ́dọ̀ ẹnikẹ́ni bí ó ṣe lọ́dọ̀ Elédùà. ìbùkún rẹ̀ ń bẹ lọ́dọ̀ tiwa. ó yé mi báyìí. Akọ́láwọlé yóò dàbọ̀ ó ṣeun a lè lọ sùn láàjì ìwọ náà wọlé lọ ó ṣe o tí Olúwa ní ìgbàlà. Tẹ́júmọ́lá ọkọ mi ọkùnrin 7 lójú ogun iná ń bá fi jẹun ṣé ojú ogun ti tó yá. arábìnrin ṣé bí mo sọ̀rọ̀ yìí fún ọ lánàá ó ní o mọ̀ lórí ohun fún mi báyìí mọ́ kí ló dé. lóòótọ́ ni ọ̀rọ̀ yìí ti ń fẹ́ àmójútó láti ọjọ́ tẹ̀ ti bọ Èkó ni mo ti ń ṣe àkíyèsí ṣèṣì yín ó ti yí padà pátápátá bá a sọ ti bí ẹ̀ ní rárá bá a sọ tọ̀hún ẹ̀ ní rárá kí ló dé.
ìwé ògùn yín àti àwọn ògùn tẹ́ ẹ jogún bá lọ́wọ́ àwọn bàbá yín òun lẹ tún ń ṣàjọ yìí ibo lẹ ń kélé yìí lọ. àfàìmọ̀ kọ́mi ó má ti ti ẹ̀yìn wọ ìgbélẹ̀ ṣe bí gbogbo àwọn ìwé ògùn lẹ tún kó yìí àti àwọn ògùn bó lẹ wá ń kélé yìí lọ báyìí ọ̀rọ̀ yín ti wá fàmójútó báyìí. ṣé Jésù tẹ ẹ gbà náà ṣé òun ló jẹ́ kẹ́ ẹ máa palẹ̀ gbogbo ogun mọ́ ibo lẹ ń kó lọ ṣé tí àwọn ọ̀tá bá tiẹ̀ wá dé nísìn ta ló fẹ́ gbà wá. Jésù ni Jésù ni ó gbà wá àyà Tẹjúmọ́lá kí n ṣàlàyé fún ọ kó yé ọ. sórí Jésù wípé Báṣẹ́bùbù kan ò lè lé Báṣẹ́bùbù kankan jáde nítorí pé ẹ̀mí kan náà làwọn méjèèjì ń bá ṣiṣẹ́. Wo àwọn ará ìlú Kúkọ̀yí tó rí wọn oògùn ni wọ́n gbójúlé ẹni tí ó bá sì ṣẹ́gun wọn yóò ní láti gbójúlé tó jóògùn lọ nítorí yóò lè gbà wá o. kí ló wá tó jóògùn. Jésù jóògùn tó gbọ́ Jésù. wọ́n ọmọkùnrin yìí ọ̀rọ̀ yìí ti wá fàmójútó báyìí ibo ẹ wà ń lọ. Come on. ọkọ mi. àyà Tẹjúmọ́lá. kí ló dé. a ní ọmọ dàtọ̀ tó ń bẹ nílẹ̀ yìí. ṣé èsì gbogbo ìwé ògùn táwọn bàbá yín fi ilẹ̀ fún mi. àtògùn àti wúlẹ̀ ó ti lọ. ṣé èsì gbòòrò lẹ́yìn sọ ìwọ̀ fún mi. ó ti lọ Jésù ni ó gbà wá. táwọn ọ̀tá bá wá dé kí ló fẹ́ gbà wá báyìí. Jésù ni. ìwọ ọkùnrin yìí má máa kó bá mi. eléyìí ti lọ kọ́pá já lọ sùn. kí n lọ sùn. lọ sùn. ní gbogbo eléyìí. eléyìí ó dáa. lọ sùn. ọdún àwọn eléyìí yóò lè gbà wá. oògùn àtògùn. bẹ́ẹ̀ àkọsáré máa sí. Jésù ó dáa ju òògùn lọ. àkọsáré máa sí. ó dáa báwọn. ìlú lé o ta ni ó wá gbà wá ìlú lé o ta ni ó wá gbà wá lọ́wọ́ amúnisìn lọ́wọ́ àníyànlára ta ni ó wá gbà wá. Irọ́ tìkẹ̀tìkẹ̀ ogun ni wá. ọjọ́ wo láyà fi wọ́n látàràtà gbogbogbò yíyọ ìbọn ta ni ó wá gbà wá. ìlú lẹ́. ẹ dákun ẹ ṣàánú mi ẹ dákun mo ẹ̀ṣẹ̀ bímọ ní ara mi tutù. ẹrú náà tó bímọ. ọ̀gá o iṣẹ́ èèyàn sí ẹranko ẹ̀yìn ẹrú lásán yìí ẹ̀yìn ẹrú lásán yìí. wá ń kó ariwo kan lẹ́nu ibẹ̀ tí wà. ọ̀pẹ lọ́jọ́ kan ìṣẹ̀lẹ̀ ajẹ́ ẹnu náà padà dánmọ́. ọmọ tí mo níwájú àwọn ta ni ẹ ò lè di ọmọ kankan
ẹrú náà máa jẹ́ lábẹ́ wa títí láyé àti pé àwọn ọba yìí wọ́n ti forí jáde agbọ́n dandan ni kí agbọ́n ò ta gbogbo yìí láti gbàdégbà báyìí láwọn máa kó yín lẹ́rú bẹ́ẹ̀ ni mo sọ. bẹ́ẹ̀ni àti wípé ṣe bí wọ́n ní dídì orin ní kọrin ìlú wọn ẹjọ́ kọrin ìlú wọn fún wọn ká gbọ́. kọrin ìlú yìí ká gbọ́. kíkọrin ìlú wa ní ilẹ̀ àjòjì. ìwé ni bàbá mi. kíkọrin ìlú àjòjì mo ní tá a bá ní ká ṣe tá a gbọ́dọ̀ má ṣe ẹrú wa lẹ jẹ́ lẹ́sìn máa jẹ́rú wa títí láyéláyé ni wọ́n sì máa kó yín lẹ́rú títí ayérayé ni bẹ́ẹ̀ ni. a mọ̀ pé kábíyèsí Adégòkè à ń fọ̀ tún tẹ́ní bẹ́ẹ̀ ni a sì ń fi òsì tú ṣòkòtò ìyàwó mà láì tí ì ṣe tòun mẹ́ẹ̀bí inú ààfin mo wà látòórọ̀ bí mo ti ń ṣe bẹ́ẹ̀ ni mò ń sọ Adégòkè sún fún mi bí n bá ilé yíjú padà pẹ́rẹ́ wo ọba Adégòkè dẹ́ẹ̀dẹ́ mìràwó o. a mọ̀ pé sórí adé ló ń bá wí báwọn àbí ìrùkẹ̀rẹ̀ ló ń bá sọ̀rọ̀ àbí nítorí wípé òun ṣe oúnjẹ fún mi láàfin ló ṣe ń fọ̀rọ̀ nù mí a mọ̀ pé. kábíyèsí àbí kí mo gbọ́ pọ̀ pé ara rẹ lórí àwọn wo tó o bá tó kábíyèsí ṣe ni o ṣé bí gbogbo àwọn tó ń ṣe ìlú lé lórí gbogbo wọn náà ti kọ́ ní ìgbèkùn lọ́tọ̀ yẹn jókòó síbẹ̀ oníjẹ̀jẹ̀ ṣí o. a mọ̀ pé èyí ni èmi náà. Adégòkè nínú ìlú kúkọ̀ yìí òun ló ti ń ṣe kábíyèsí láàfin nínú ilé ọkọ mi má jẹ́ ń tán o nínú ìlú kúkọ̀ yìí adé orí ìrùkẹ̀rẹ̀ ọwọ́ àti ìlẹ̀kẹ̀ ọyàn ló fi ń ṣe kábíyèsí lórí wọn àmọ́ nínú ilé mi nìyí gbogbo rẹ̀ parí sínú yẹ̀wù. jẹ́ngbọ́nà kò ní burú fún bàbá kó sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn ó ṣèwọ̀. oníyẹ̀yẹ̀ ibẹ̀ ni ọjọ́ kò sí kó o máa pòwe ẹlẹ́lẹ́yà wò ó ẹ̀ẹ̀kíní pẹ́bẹ́ ẹ̀ẹ̀kejì pẹ́bẹ́ ẹ̀ẹ̀kẹta jẹ́ǹjẹ́ tán ṣe bí àwọn ọmọ ìlú ni wọ́n kọ́ lẹ́rú àfàìmọ̀ kó má jẹ́wọ́ gan-an lókù wọ́n wà mú lẹ́rú báyìí wò ó jókòó síbẹ̀ kó o máa pòwe ẹlẹ́lẹ́yà ṣíọ oníyẹ̀yẹ̀. ó mà ṣe o àṣé bí ìyá alágbágbé ìṣọlẹ̀ kéékèèké a máa gorí ẹni èmi Adégòkè a mọ̀ pé. mo kí gbogbo ẹ̀yin aráàlú mo ṣe bọ́lá tán o. kábíyèsí oníkúkọ̀ yìí ló rán mi sí wa. kí n wá lóde o. kábíyèsí ní kí n wá
gbogbo wa síbi ayẹyẹ ìwúyè balógun tuntun. ó ń ṣe ẹ̀bá ọba ṣé ẹ ti wá rí èèyàn tó gíríkì tó lè jẹ balógun. a ti rí ọkùnrin wàwàwọ́wọ́ a ti rí ẹni tó jẹ oyè balógun. ìdí nìyí tí kábíyèsí oníkúkọ yìí ṣe ní kí n wá sọ fún gbogbo àwọn aráàlú kéréje tó ń bẹ lábẹ́ ìlú kúkọ yìí ìyẹn ló gbé mi dé ọ̀dọ̀ àwa ìlú Mọ́ṣẹ́bọ́lá tọ́nà. kábíyèsí ni yóò dùnú àwọn láti rí ojú yín tó lórí tẹlẹ́mù. kékeré nìyẹn iṣẹ́ kílẹ̀gùn à ń ṣe tẹ́lẹ̀ wọ̀n fàárọ̀ jó. wá ni a fẹ́ ṣe. ní òṣùpá mẹ́ta sísìn òṣùpá mẹ́ta. kò burú kò pẹ́ mọ́. àwa náà lẹ́yìn. wo ọdẹ sórí ní kúkọ yìí wọ́n gbọ́dọ̀ mọ̀ pa lọ́dẹ tó gíríkì ìgalà tí wù ẹ lọ ní ọba olóyè kábíyèsí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi ni olórí gbogbo àwọn àgbẹ̀ tó ń bẹ lábẹ́ wa yìí ṣé mi náà lè wá. èmi náà ò ní yọ̀ sí bá a ti parí bẹ́ẹ̀ náà máa rí yọ̀ èmi náà ò ní yọ̀ sí bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi náà ò ní má bá ọ. mọ́rán ni sí o gẹ́gẹ́ bí ìwọ náà ti mọ̀ pé ohun tó yẹni ló yẹni okùn ọrùn ò yá díẹ̀ bákan náà gbàwọ ṣòkòtò ò yẹ mọ́ ènìyàn wo ó ti tó ṣùpá méjì báyìí táwọn aráàlú kúkọ yìí tí wọ́n ti rán ni sí a wípé wọ́n fẹ́ joyè balógun dẹ́kun kí ni ìmúra sílẹ̀ ìlú wa yìí torí pé bá a ṣe mọ̀ ẹni táwọn ò bá tìlẹ́yìn gbogbo ara là á gbé tìlẹ́yìn o kí lẹ ti múra sílẹ̀ fún wọn. ẹ ṣe bàbá àwa náà ti gbìyànjú Ọdẹ́yálé gan mo ti dọ́dọ̀ rẹ̀ mo ní pé báwo ni ìpalẹ̀mọ́ ti àwọn kinní ó lè sọ fún mi ó jẹ́ kó yé mi pé tó bá ti kù díẹ̀ òun máa dà wọn dẹ ẹgbẹ́ òun sí ìgbẹ́ àwọn ó pa ẹran. mọ dáadáa lòun náà. ẹgbẹ́ ló ń gbé fúnra rẹ̀ ṣẹ̀lú wá pè mí kí wá wo ohun tó ti kó jọ nípalẹ̀mọ́ ti kúkọ́ yìí. ó ṣeun ọmọ dáadáa lòun náà. wọ́n ti gbìyànjú àwọn obìnrin pàápàá ò gbẹ̀yìn gbogbo èlùbọ́ gbogbo ẹ̀ tẹ́ bá dọ̀ọ̀dẹ́ wọn wọ́n ti gbìyànjú. ilé ìjọ ẹ̀sìn. ara kúkọ́ yìí gan ò jẹ́ bẹ́ẹ̀ ò jẹ́ bẹ́ẹ̀ a ti gbìyànjú a ti palẹ̀mọ́ tó bá yá ó ti yá. àfi kó yá rí bẹ́ẹ̀ ni torí tèmi àti ẹ ti mọ̀ pé kúkọ̀ yìí ò jẹ́ bẹ́ẹ̀ o pàápàá ọba wa oníkúkọ̀ yìí èèyàn gidi ni wọ́n ṣe èèyàn agbọ́nà gbárùkù tì wọ́n lẹ́yìn ni ká sì fi gbogbo ara bá wọn ṣe dákun bó o ṣe ń lọ yìí bọ́ ọba lè fẹsẹ̀ kan délé alágbà bá ń yabẹ̀ sọ fún bí ilé èbè eégún bá ṣe é gbé jáde lásìkò kọ́ gbé tẹ̀lé wa lẹ́yìn wọ́n gbọ́dọ̀ mọ̀ pa àwa tilétilé agbárùkù tí wọ́n tẹrutẹru wa ni. màá dọ́dọ̀ ẹ̀ ṣe rí ẹ ṣeun bàbá ẹ ṣe o báńkì balẹ̀ rẹ̀ yóò dà fún. òtítọ́ ni pé bí ọwọ́ ọmọ ò bá tèkú dà kò lè béèrè ikú tó bá pa bàbá rẹ̀ kábíyèsí ó sì lè béèrè ikú tó bá pa bàbá rẹ̀ bí ọwọ́ rẹ̀ bá tèkú dà tán. kábíyèsí ìlú wáyé ti jìyà lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ìlú Ìfẹ́mágbò wọ́n ti fi ìyà bọ́ wa kódà wọ́n fi bọ́ àwọn ọmọ wa pẹ̀lú àmọ́ kábíyèsí àti wá ṣetán báyìí láti já ewé olúfimọ̀ fún wọn àbí kílẹ̀ ni mo wí. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ṣe rò wí rẹ. kábíyèsí yéyí ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà àwa olóyè àti lọ káàkiri gbogbo àwọn ìlú tó ń bẹ lábẹ́ ìlú Kúkọ̀ yìí adé ìlú Ináọlájì
a lọ sí ìlú Àfọ̀njá Adékèlàńkó náà gbogbo wọn ni wọ́n sì ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa kódà wọ́n ní àwọn ti ṣetán láti bá wa yayọ̀ oyè balógun tuntun tá a fẹ́ jẹ ní òṣùpá 3 sísìn kábíyèsí o lára àwọn iṣẹ́ wa bí ọ̀nà oko bá jìn èlà rẹ̀ kì í kó ẹ̀wò àwọn aráàlú àwọn aráàlú kábíyèsí o aráàlú Àfọ̀njá iná ọ̀dájú ẹ̀rí wọn ní wọ́n fọwọ́sowọ́pọ̀ tí ló tó dúró. o ṣeun bẹ́ẹ̀ ṣe ró jẹ́ n kí ọ lẹ́yìn kábíyèsí o ṣé bí àìkọ́wọ́rìn pọ̀ méjì mo ebi ní ṣe kú pa wọn ṣé bọ́ká bá ṣíwájú tí ṣèbé tẹ̀lé ìran ọmọ adarí wúruwó ló tó dúró dè wọ́n ṣẹ́rí lọ́wọ́lọ́wọ́ yìí balógun titun tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàn tí ṣe ìlérí láti ṣe ìpàdé pẹ̀lú àwọn ìlú kéréje tí ó yí wa ká kábíyèsí ẹ lọ fi ọkàn yín balẹ̀ kò sí ìlúkìlú tàbí ẹnikẹ́ni tó tún lè kó wa lẹ́rú mọ́. mo kí gbogbo ìlú kábíyèsí ẹ kú àpérò kábíyèsí o lágbára Elédùmarè ìlú yóò ní túká mọ́ mi lórí. àṣẹ àṣẹ. ìyálóde kábíyèsí o. ọ̀tún kábíyèsí o. bẹ́sìrò òsìn mo kí gbogbo yín fún iṣẹ́ takuntakun tẹ́yìn ṣe bí náà bá tán láṣọ ẹ̀jẹ̀ kì í tán léèkánná mo sì fẹ́ pẹ́ mọ̀ wípé bá ń rebì kan ibi tá a fẹ́ dé làkọ́kọ́ dé ní báyìí o kí àdán gbọ́ kóró fóòbẹ̀ wípé iyán orí ti dàtún gún ọbẹ̀ orí ti dàtún sè mo wá fẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká fọwọ́ wẹwọ́ pẹ̀lú balógun tuntun tá a fẹ́ jẹ ó sì dá mi lójú wípé dídùn ni ọsàn ó so. àṣẹ. àwọn alálẹ̀ ilẹ̀ yá gbà. ẹ káàsán bàbá. Akífúnkẹ́. ẹ bàbá. Káàsán. ẹ kúṣẹ́. sọ́wọ́ ya. bàbá mi ní kí n fún yín ní ọkọ́ yìí pé kẹ́ ẹ bá wọn rọ́ kí n sì gba èyí tó wà lọ́wọ́ yín tẹ́lẹ̀ wá. mo ti sọ fún bàbá rẹ̀ pé ó ní láti ṣe sùúrù fún mi gidi ni torí ọkọ́ yìí mo ní láti ṣiṣẹ́ lórí rẹ̀ gidi só ní láti ṣe sùúrù fún mi gidi ni. bàbá mi nílò ọkọ́ yìí gidigidi gan ni. ọ̀rọ̀ rẹ kúkú yé mi Akífúnkẹ́ sún síwájú arúgbó kò tó gbà tí ìyá rẹ̀ ti bí. bàbá ẹ tún fi ọkọ́ yìí sínú iná ni. bẹ́ẹ̀ ni ó ní láti la iná kọjá nígbà tí ó bá la iná kọjá nígbà náà ni ó rọrùn fún mi láti tún un rọ mo lè wó palẹ̀ mo tún lè tún un rọ mo lè tún un dá kódà mo tún lè fi rọ ohun mìíràn. kí ló ń tó ṣókùnkùn nínú àlá yìí ọmọ mi. bàbá n tí ò yé mi pọ̀ o àbí kí ló fa àrọ tó rọ bàbá alágbẹ̀dẹ yìí ná. ọmọ mi bí bàbá alágbẹ̀dẹ bá kọ̀ láti sojúṣe rẹ̀ á jẹ́ wípé gbogbo ẹ̀bi ọkọ́ àti àdá ń padà bọ̀ wá sórí alágbẹ̀dẹ nu. ọ̀rọ̀ ńlá leléyìí o. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ńlá ni ṣeéṣe pé wọn náà ti ń fi ìwà ń wára àti ọ̀pọ̀lọpọ̀ ìkánjú lọ kó níwájú alágbẹ̀dẹ. àbó ti gbàgbé ni wọ́n ní àìkánjú tulu ọ̀ràn nítorí pé ìgbà rẹ̀ ò tó sì lọ́bẹ̀. gbọ́dọ̀ tẹ́ alágbẹ̀dẹ lọ́rùn kó tó jáde.
jẹ́ pé ọ̀nà mi sì tún jìn ní o. bẹ́ẹ̀ ni. Bàbá ẹ gbọ́ ẹ ti máa ń sọ gbogbo ìgbà wípé ẹ mú mi dábúlé yín láìpẹ́ ìgbà wo gan la fẹ́ dábúlé yín níbi tí ogun ètí run ilẹ̀. ọmọ mi ò ń rí Ọ̀yọ́ òun kanjú ta ni ò mọ̀ pé Aláàfin ò níbi kàárẹ̀ àmọ́ o láìpẹ́ láì jìnnà èmi rẹ̀ ó lọ sábúlé wa ṣùgbọ́n ká tó lọ o gbọ́dọ̀ ṣe àwọn nǹkan tó yẹ kó o ṣetán lábúlé yín. Bàbá èmi ò ní nǹkan tí mò ń ṣe lábúlé wa ń bì yìí o. ó ní. Go. Àwòrò ṣàṣà. Àwòjẹ. Àwòrò ṣàṣà. Àwòjẹ. Àwòrò ṣàṣà. Àwòjẹ. Ẹ ṣeun. Inú mi dùn pé mo pè yín ẹ sì jẹ́ mi. Ifá ò máa jẹ yín o. Àṣẹ. Ewé ò máa jẹ yín o. Àṣẹ. Ẹ wò ó ìdí pàtàkì tí mo ṣe pé ìpàdé pàjáwìrì yìí ó dálé lórí balógun tuntun tí kábíyèsí wa fẹ́ fi jẹ ní òṣùpá mẹ́ta òní. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí balógun tuntun ọ̀hún ọ̀rọ̀ rẹ̀ dàbí adákẹ́wò tá ò mọ tẹni tí í ṣe. Àwa gẹ́gẹ́ bí àwa ò sì gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. Bẹ́ẹ̀ni. Bí bẹ́ẹ̀ kọ́. Págà àwo a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Ẹ dákun ṣé ojúṣe tiwa ni láti máa wá balógun tuntun pé kó wá ṣètùtù ni. Kò ní í burú fún bàbá kó sọ pé dọwọ́ ọmọ òun lọ́rùn. Balógun ló yẹ kó máa wá wa fún nǹkan ètùtù. Ẹ wo ẹ̀yin àwòrò ṣàṣà tí ìwúyè òṣùpá mẹ́ta òní ò bá wáyé balógun tuntun gbúdọ̀ wá wa kàn ó pẹ́ tán ọ̀túnla. Ọ̀túnla yẹn gan ti gbájú. Ṣé bíbí ọba ò bá mọ ìtàn ó yẹ kó bá àrọ́bá àrọ́bá sì ní kọ́. Bàbá ìtàn ni. Ẹ jọ ṣé balógun ọ̀hún gbọ́ wípé wọ́n jẹ oyè balógun nínú ìlú yìí láì jẹ́ pé a ṣètùtù àwọn alálẹ̀ bí. Ìjà á ṣe. Ẹni tí ò bá gún yan fún ni jẹ́ ṣe bí ibi iṣu láti mọ̀. Bẹ́ẹ̀ni. Ẹ dúró ṣé kì í ṣe wípé balógun ti ń lọ ń ṣètùtù nílùú kejì. Àgbẹ̀dọ̀ tó bá dán o wò yóò gúnyán láyé yóò sì lọ gbọbẹ̀ lọ́rùn ni. Bẹ́ẹ̀ náà ni. Ẹ fi ilẹ̀ a kì í ní kọ́mọdé ó má dìtẹ̀ tó bá ti lè dánú gbógbé láti ìgbà ìwáṣẹ̀ láti mọ̀ pé àwọn bàbá tiwa ní í ṣètùtù fìlù tìlù fi tùbà tìlù fi tùṣẹ bí ò sáwọ àwòrò ṣàṣà ẹbọ ò lè fín. ẹbọ ò lè dà. Ẹ káre ọjọ́ sí wípé bẹ́ẹ̀mi ṣe ń rò ó òun lẹ ṣe wá ń rò ó. Àmọ́ ṣá o bójú bá yẹjú ohun máa yẹ. Àtijọ́ forí oko sọ̀ọ́dún báyìí bá a bá jòun gbé. Ká má jòun gbé. Bí balógun bá wá kọ̀ tọ́lọ́hún ò ní fi tiwa ṣe a jẹ́ wípé yóò gúnyán láyé yóò lọ gbọ́lẹ̀. Ẹ wo mo fi ń dá yín lójú ẹ ò gbélé gbọ́. Àdìtú ọ̀rọ̀ rẹ̀ ìbéèrè ńlá. Àjọwá tá a bá parí bí a lè lọ sóko àwọn bàbá wa lọ wọn máa bá àtìlẹ́dẹ̀ ti pẹ́ ṣe mọ̀ ìyàwó rẹ̀ òun lọ ọjà ń tiẹ̀ lóun lọ ọjà lónìí òun lọ ọjà lánàá. Ó ṣe pàtàkì àfi ká débẹ̀ náà ọmọ méjì mò ń wò yìí ọmọ méjì àbí ò gbọ́ mi ní ọmọ méjì ọmọ méjì ní orí ni ọmọ méjì ọmọ yìí ó ń rú lókè odò. Ọmọ méjì ọmọ méjì ọmọ ìṣá gbé agbádá ìgbéraga wọ̀ báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àbúrò ó ṣàkíyèsí pé ọmọ yẹn ti wá yàtọ̀ báyìí o àbí ijó ní nǹkan lòun àtọkọ ẹ̀ ra ọkọ ẹ̀ ra alùpùpù kan báyìí ijó ní ni. Ó sì máa wo àti ránmú gángan wọn ò sẹ̀yìn kan náà èmi kìíní o gbogbo làálàá mi forí ṣe fọrùn ṣe wo bí ó wá já sí báyìí. Ó ga o èèyàn lé. Mo sọ ṣe lẹ sọ̀rọ̀ ayín dẹrú ẹ sọ̀rọ̀ ayín dẹrú òun náà ni. Ìyẹn lè yóò máa jẹ́ ọ̀gẹ̀dẹ̀ tó wo kòkó yé tèmi ó wá di burúkú lọ́dọ̀ wọn.
kí mo wá fẹ́ ṣe báyìí. kò sóhunkóhun tó o lè ṣe. bàbá. Tẹjúmọ́lá. bàbá o. má gbà ṣe Olúwa ṣe. má gbògo fúnra rẹ. Tẹjúmọ́lá. kò sẹ́nikẹ́ni tó lè rohunkóhun gbà bí kò ṣe pé a fi fún un láti ọ̀run wá. má gbà ṣe Olúwa ṣe o. má gbògo fúnra rẹ o. má gbà ṣe Elédùà ṣe. kódà bàbá ó yé mi ọ̀rọ̀ yín yé mi. tọ́ mo rí ọ náà. ẹ ṣeun bàbá ẹ pẹ́ fún wa o. ṣàjọwọ́ àbúrò mi mo tún kọ́kàn lónìí o gbogbo ìgbà ni bàbá yìí ń fi ọ̀rọ̀ ọgbọ́n tó fi ń ràn wá lọ́wọ́ ó ní kí ẹnikẹ́ni tí ń bá ràn lọ́wọ́ kí n má jókòó tí ń bá ṣe fún wọn láti gboríyìn àbí gbogbo lórí rẹ̀ pé Elédùà nìkan ní gbogbo ògo àti ọlá tán fún wo ṣàjọwá ẹ̀gbọ́n mi. èyí tá a ṣe náà tó bóyá ká lọ sí oko kòkó lọ́hùn. kò burú bóyá. so orí díẹ̀ sà. bẹ́ẹ̀ ni mo ṣe adìẹ. já máa lọ báyìí èyí tá a ṣe náà tó ẹ ṣe. ṣẹ́gun ní kọ̀kọ̀ kò lè ṣẹ́gun nígbà. àdìtú ọ̀rọ̀ rẹ̀ kò lè ṣẹ́gun. ìbéèrè ńlá rẹ̀ o. ṣẹ́gun ní kọ̀kọ̀. bẹ́ẹ̀ máa ń pa mí bí ọtí. bẹ́ẹ̀ ni Adéṣẹwà mi. Adéṣọlá mi mo mọ̀ nífẹ̀ẹ́ rẹ pọ̀ bóyá ló mọ kinní kan ṣá ṣó o mọ̀ pé ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kó tó di wípé Ṣàngó yan kele láàyò bó ti rí gẹ́lẹ́ nù ọkùnrin pọ̀ nínú àbàwọ̀ yìí kí n tó yan ìwọ Adéṣọlá nìkan láàyò láti jẹ́ adé orí mi. ò ṣe Adéṣẹwà tèmi bó ṣe rí lọ́kàn tiẹ̀ náà ló rí lọ́kàn tèmi náà. mo nífẹ̀ẹ́ rẹ. èmi náà nífẹ̀ẹ́ rẹ Adéṣẹwà mi. Adéṣọlá ṣé kìí ṣe pé wọ́n fi mí lẹ̀. mi nífẹ̀ẹ́ sílẹ̀. èmi náà wá ń ṣèlérí fún ọ pé táyé yìí bá ń jayé títí ayé ní mọ nífẹ̀ẹ́ rẹ. ò ṣe Adéṣẹwà mi. Adéṣọlá mi àyànfẹ́ ìfẹ́ mi Adéṣọlá mi àyànfẹ́ ìfẹ́ mi báwo ẹ̀yìn bí mo rí ọ lẹ́yìn inú mi á dùn ara mi á gbá yágíyágí Adéṣọlá mi àyànfẹ́ òrékè Adéṣẹwà mi. Adéṣọlá mi. Onídìrí rẹ̀ yìí náà tún wá ṣiṣẹ́ gidi nínú olórí rẹ̀ yìí o Adéṣẹwà mi ló tún wá mú ẹwà rẹ̀ jáde. ṣeun Adéṣọlá mi. Adéṣẹwà mi. Adéṣẹwà mi kí ló ṣe ẹ́ lójú? Adéṣẹwà kí ló ṣe ẹ́ lójú náà? Adéṣẹwà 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 Adéṣẹwà. ìwọ kọ́ ló ń pè ládé Adéṣọlá. èmi náà ni èmi ni. sọ́wọ́ sókè. èmi ni ẹjọ́ kí mo ṣe ẹjọ́ kí mo ṣe ẹgbà mi o. sáyẹnsẹ́ la fẹ́ mi rẹ ogun gbóná ogun lé sáyẹnsẹ́ la fẹ́ mi rẹ ogun gbóná ogun lé ogun lé ogun gbóná ogun lé ẹni bá dúró gbé ogun gbóná ogun lé ogun lé ogun gbóná ogun lé. kí ni dáadáa yìí àbí kí n tẹ̀ kí. arákùnrin ohun tí mò ń bí ẹ lọ bá kú dáhùn lóhùn lọ́ba tán. má dáhùn. ṣé lóòótọ́ ìwọ ni ọkọ Adéṣẹwà? èmi ni bàbá mi ló fẹ́ fún mi kí n tó kò lábà wa. ẹjọ́. gbọ́ àbọ̀ ìgbọ́n tó wí mo gbọ́ ó ní bàbá òun ló fẹ́ fóun ká dá fún ọ ká dá fún bàbá rẹ. ẹjọ́. sase nínú àbá yìí ká yọ wá gbọ́ o
ohun tẹ́nìyẹn fi iṣu tí kì í fi tọ̀ ó jẹ́ kí wà ní bàbá rẹ mọ̀. Sọ́ọ́rí látàdé òní lọ mo fẹ́ kó yẹ pé àjẹsẹ̀ wà rẹ̀ ń ó ti dìjẹ́ wọn àgbà. Kí ni ọbọ̀ ọlọ́ra mu àbí ọbọ̀ ọlọ́ra mu. Àtọ́ba wa níbẹ̀ látàdé òní lọ kémi àtọ́mọ̀ tó dúra mọ́. Ọgbà bọ̀ gbọ́ bí sọ bá balẹ̀ ìṣe ní ìpòrá ó yá ó ti lọ. Ó yá kọ́ ọ́ sọ́dọ̀. Àdá fún ọ. Ẹyẹ kan. Àyàbá lélẹ̀ dáṣe yìí o. Ojú iṣẹ́ gangan la sì ń lọ yìí. Títí ọwọ́ ọwọ́ fi tẹ balógun tuntun tó fẹ́ jẹ nílùú Kúkọ̀ yìí. A ò gbọ́dọ̀ sùn. Bẹ́ẹ̀ sì náà ò gbọ́dọ̀ wo. Ẹgbẹ́ bẹ́ẹ̀ gbọ́. Bẹ́ẹ̀ni. Sáàsẹ́ la fẹ́ mi rẹ̀ ogun gbóná ogun lé. Sáàsẹ́ la fẹ́ mi rẹ̀ ogun gbóná ogun lé. Ogun lé ogun gbóná ogun lé. Ẹni bá dúró gbé ogun gbóná ogun lé. Ogun lé ogun gbóná ogun lé. Àkànjí onílà méjì ọ̀kan lábẹ́ ewé ọ̀kan lábẹ́ aṣọ. Àkànjí ọkọ àmọ̀ pé ọba tí fọba àwọn oníjẹ àkọ́bí Odùduwà mo kí ọ mo kí ọ mo kí ọ kábíyèsí là àkórí adé o mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo rìn jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà àrọ́bà fi ń lọ bá pa èmi ò máa bá ní rọ́bà fi ní tèmi kábíyèsí o mo ṣe kábíyèsí rẹ mo ṣe kábíyèsí rẹ àkọ́bí Odùduwà kábíyèsí o. Olówó orí mi ọkọ mi adé orí mi Àkànjí ìkọ́ ẹ káàbọ̀ mo yíká ọ̀tún mo yíká òsì o olówó orí mi ẹ sì kú ọ̀rọ̀ ìlú yìí kábíyèsí ẹja ń bá kàn. àmọ́ pé. ó bàbá. ẹja ni. àgà. ẹ má bínú yà. ẹja ṣé wípé ìjọba yóò wá padà dojú dé àgbẹ̀dọ̀ ká má rí. àdìtú ọ̀rọ̀ rẹ̀. tí mo rí ní oko. Ẹ̀dùmọ̀lá ọ̀rẹ́ mi. Àkànjí bóò ni ojú tó rí agbó. ó kọjá bẹ́ẹ̀. o ṣeun. jókòó. wo bí ọ̀rọ̀ ilé ò gbà jókòó kò yọ bí. arábìnrin máa ń ṣe iṣẹ́ tó ń ṣe lọ. lórí. mo ń gbọ́ jàre. a fún mi ní ẹ̀gẹ́ díẹ̀ nínú ẹ̀gẹ́ rẹ̀ yìí kí lẹ́nu fi ṣe olùbọ̀ ní lọ́dọ̀ wa lọ́hùn. lálàáfíà lẹ wà nílé tí ò sí yọ. àná wo bí àlàáfíà ọkọ mo wà mo ní kó o fún mi ní èlùbọ̀ díẹ̀ àbí nínú ẹ̀gẹ́ yìí kó o dá sí mẹ́rin kó o lè jẹ́ pé díẹ̀ kó o kàn tẹ fún mi kí lọ́ fi ṣe èlùbọ̀. Àkànjí ẹ̀mẹ́ ló mọ̀ pé ẹ̀mẹ́ta. ọ̀lẹ́ ń dọ̀ láàmú ṣé bí olóko ti ẹ̀mí náà ní tèmi kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá kí ló dé tí ìwọ náà bọ́nú pápákọ̀ tí ó sì bọ́ ó sì ṣiṣẹ́ ẹgbẹ́ mi ṣe tèmi ló já ìwọ náà bọ́nú kó lọ wú tiẹ̀ náà kí ló dé. Tẹ̀júmọ́lá ó dí à lórí o ẹyọ kan báyìí ò ní èmi àti ìdílé mi la jọ ní. Tẹ̀júmọ́lá ọ̀rọ̀ mi ò tí ì yé èmi gan ń gbìyànjú. màláìka náà fẹ́nàsì kìíní ìdákun jọ. wọ́n sá mọ̀ pé èmi gan ń dáko tẹ̀júmọ́ wọ́n mọ̀ pé ilẹ̀ yẹn ò dáa mọ́ èrò oko yẹn ò jáde dáadáa kò ṣe lọ́dún yàrá. elédùn ojú ò dáa. Tẹ̀júmọ́lá. ìyá àpẹẹrẹ mú mọ sọ́sẹ́ kẹtọ́. ṣé tó ṣe o. Tẹ̀júmọ́lá o ò fún mi o ò fún mi lẹ́gẹ̀. Àkànjí mo ti sọ fún ọ. wàhálà rẹ pa o wọ́n jẹ́ láì fi rẹ o kí ló dé náà. ẹjọ́ rẹ kọ́. ó ṣe gìlọ̀tọ̀ báyìí ọlọ́pàá iṣẹ́ ni ọ ni. adé ọba pápá lọ ṣiṣẹ́. ẹjọ́ rẹ kọ́ àbí òròkò tèmi náà bá dáa ni ògùn ni màá fi mí ṣe yẹ̀yẹ̀ báyìí. àbí yẹ̀yẹ̀ kọ́ ló tún fi mí ṣeun. ó bá rí bákan náà pàṣẹ fún jà lọ bó ṣe rí dáradára bára ń ṣe ẹnu ọmọ ló dà fún mi. ewu ń bá tún sọ pé iye ń ta fẹ́ ṣe ni lọ gbé omi àmàlà kaná jàre àbí ohun bàbá mo mọ̀ ń gbọ́ yìí. bàbá mo ń gbọ́ yìí bàbá o bàbá ẹ káàsán ẹ káàsán o ẹ ra sà. ayọ̀ ni ẹ ǹlẹ́ o ẹ pẹ̀lẹ́ ẹ rọra. bàbá ẹ pàdé ọ̀rẹ́ mi Àkànjí bí mo ṣe ń dẹ́nà lẹ́ bá mi yìí Àkànjí ló kọjá ní ìsìn ọ̀dọ̀ mi ló ti ń bọ̀ o ẹ rà pẹ̀rẹ̀ tó gbé
apẹ̀rẹ̀ ọ̀lẹ́ máa kéré náà ni nígbà mo ní károko lọ́dún ni károko kámúra sóko ó ní tí mo lọ ẹ jókòó bàbá ẹ jókòó bẹ́ẹ̀ bá ń gbé bá ń fi omi bàbá náà sí o àjọ ọkà tó fẹ́ rò àjọ bàbá náà tọ̀ bọ̀ àwọ̀ pẹ̀lú wa lọ́ba dé bá ní pẹ́pẹ́ ṣe o kéèmì ò mú díẹ̀ nínú èyí tí Elédùà ṣètò fún wa ní ọdún yìí kódà mo sọ̀rọ̀ sí ẹsẹ̀ rẹ̀ wọ́ ọkùnrin gìlọ̀tọ̀ báwọn kó lápá kó má ṣiṣẹ́ nínú ìlú wa yìí Tẹ̀júmọ́lá ọwọ́ tí ò sí òye ó jẹ ọ̀lẹ ní dàwọn láwọn. Tẹ̀júmọ́lá bàbá mo ń gbọ́ yín o. Àkànjí náà gbìyànjú ṣùgbọ́n gbogbo ọ̀yàn gbìyànjú Àkànjí Tẹ̀júmọ́lá pàbó ló já sí. gbogbo ń tẹ̀rí mo gbọ́ o àmọ́ ṣá kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá èyí tí Elédùà ṣe fẹ́ mi nì nígbà tó mú díẹ̀ tí mo tó fi lé lọ́wọ́ kò lè pé kò tó pín yàn. Tẹ̀júmọ́lá bẹ́ẹ̀ náà sì kìíní ìyá yìí. bí o bá fún un nínú irúgbìn rẹ yìí kò ta ọ́ lọ́sì nítorí pé irúgbìn rẹ tó wáyé iṣẹ́ ọwọ́ Elédùmarè ni òun ló fún ọ nílẹ̀ dáradára ojú ọjọ́ rere kódà òjò tó ń rọ̀ láàkó tirẹ̀ iṣẹ́ ọwọ́ Elédùmarè ni. bàbá kò yé orí bẹ́ẹ̀ tí bójò kan náà ti ń rọ̀ sórí gbogbo irúgbìn kálukú ló rọ̀ sí tèmi náà lóòótọ́ tàkànjí náà bó ló ṣe wáá jẹ́ tí irúgbìn tèmi ló yọ báyìí. sórí òjò tó rọ̀ sóko rẹ tó fi mú irúgbìn eré lè wá kì í ṣe mímọ̀ ṣe rẹ̀ ìṣọwọ́ Olúwa ni. tó wàá rí Àkànjí òun náà gbìyànjú bí kíre oko rẹ̀ wáyé bí irú eléyìí ṣùgbọ́n Tẹ̀júmọ́lá gbogbo ìgbìyànjú rẹ̀ pàbó ló já sí. bàbá ọ̀rọ̀ tó ẹ sọ lónìí yìí ọ̀rọ̀ ńlá ni o ẹ mọ̀ tó ṣẹlẹ̀ Faramade ẹ fún mi ìṣẹ́jú méjì ìjọ abáríbi níbí wọ̀lù kan yìí ní gbàgbọ́dá kí n tètè lé bá. wá ní kí n ṣàtúnṣe kíákíá. wá. rán mi létí o bàbá bó ti ẹ̀ ṣe bí mélòó kan fún un. jókòó ọ̀rọ̀ rẹ yé mi. kò sí ní tí wọ́n jẹ ní o ọ̀rẹ́ mi. mo ń já fọ̀rọ̀ lẹ̀ gbọ́rọ̀. bàbá. ọ̀rọ̀ ogún tẹ́lẹ̀ fẹ́ pín. bó o ní. bàbá kò sọ̀rọ̀ lórí ìyún mọ́ a ti yanjú ẹ àbí kí wọ́n fàgbà ṣe. lẹ́yìn kan fi rán ọmọdé jẹ ìgbà mo ti pín pé bá a ṣe ṣe nà ọ̀kan ní gbogbo àwọn àbúrò mi ò lẹ́nu lórí rẹ̀ ẹ tí ò bá wa tẹ́ lọ́rùn ó sún wájú. ó sọ̀rọ̀ lóyún mọ́ bàbá. Tẹ̀júmọ́lá. bàbá ṣe bí nǹkan kan lẹ bá wá ẹja fẹ̀yìn ńlẹ̀ ńtẹ́ bá bá wá ẹja sọ. nígbà kan lábúlé wa àwọn alágbàṣe máa ń pè nǹkan tá à ń pè ní àtẹ̀rì. wọ́n máa ń tẹ̀rí koríko bá lẹ́yìn náà wọ́n ó kọ̀bẹ̀lẹ̀ lórí. ṣùgbọ́n lẹ́yìn ìgbà díẹ̀ koríko yìí ó hù padà yóò bà gbogbo èrè oko jẹ́. bẹ́ẹ̀ni bàbá àṣẹ gbogbo obìnrin náà ti ń ká di alẹ́ à ń ṣe lábúlé tiwa náà bí kì í sábúlé yín nìkan o ó ń ṣẹlẹ̀ ń bí náà bàbá àwọn náà ń ṣe ń bí yìí o. ó fi hàn wípé o gbọ́dọ̀ jẹ́ kálágbẹ̀dẹ ó parí iṣẹ́ lórí rẹ̀ kó o sì fa gbogbo àwọn nǹkan tí ń bẹ nísàlẹ̀ yìí sókè. Tẹ̀júmọ́lá. alágbẹ̀dẹ. mo rí ọ náà. iṣẹ́ sì kù tí alágbẹ̀dẹ ó ṣe sí i. bàbá tó ti mọ́rọ̀ mi lẹ̀ ogun wọn parí ẹ̀ sí màá dédé ọ̀dọ̀ Kàkànjí nìsín. ní gbangba ìṣẹ́gun ìkọ̀kọ̀ ni yóò fara hàn ní gbangba láti. Onílà
kò lè kọsẹ̀. ṣé ẹ rí èyí tó jójó ayọ̀ wa yìí ìlú wa yìí kúkọ yìí ó ti jìyà lọ́pọ̀lọpọ̀. ṣé ẹ sì rí Yorùbá wípé ojú tó ti rí ibi tí ò fọ́ nírú ojú bẹ́ẹ̀ ń dúró dè. àsìkò tí wàá tó báyìí láti joyè balógun tuntun. nítorí náà bí ọjọ́ ọjà ò bá pé ẹnìkan kì í ná o. lẹ́nìí la ó jẹ oyè balógun tuntun. a sì kí gbogbo ẹ̀yin ìlú tẹ́ ẹ wá bá wa ṣàjọyọ̀. ẹ ṣé o. ìrì akárí wa o. ní báyìí ẹ jẹ́ á ṣe bó ṣe yẹ ká ṣe. kó bá a rí bó ti yẹ kó rí. nítorí àwọn aṣojú Elédùàdà. àwọn àmì ibẹ̀ ṣírò ó ṣeun o ó kú ohun látàárọ̀ ó sì kú fọmọnìyàn ṣe ó kú bó ti lè dá tó ń bá kiri yóò dá fún ọ kò ní í yẹlẹ̀ àmọ́ ẹ má jẹ́ àtànra wa jẹ o ẹ má pe àfin lóyìnbó fún wa bẹ́ẹ̀ sì ni ẹ má fi ẹ̀kan tanná fáwọn ènìyàn gbogbo wa la mọ̀ wípé kò sí ìwúyè fún ọba tàbí ìjòyè kankan láì ṣe pé a bá ṣe ètùtù àwọn alálẹ̀. ẹ wò ẹ jẹ́ kí n sọ fún yín ní orúkọ gbogbo òrìṣà ìlú yìí kẹ́sẹ́kẹ́sẹ́ lẹ sì ń rí o kàṣàkàṣà bàbá kẹ́sẹ́kẹ́sẹ́ sì ń bọ̀ lẹ́yìn. ẹ wá gbọ́ o eléyìí tí mò ń wí kì í ṣe àdábọ̀wọ́ èmi nìkan o ohun gbogbo àwọn aṣojú Olódùmarè tá a tẹ̀lú yìí dóni àbí ẹ̀yin ìjọba kí lẹ́nu wí. iye pátákó ojú mẹ́ta yìí lọ. bẹ́ẹ̀ni ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti mọ̀ pé àfi dandan kẹ́ ẹ ṣèwúyè yìí lónìí ṣé n tó bá tẹ̀yìn rẹ̀ yọ ṣé ẹ fara mọ́. rárá o kàbíyèsí o Fàdọ̀lá Fáyẹmí Fágòhùn kí ló dé tẹ̀ ń ṣe báyìí kábíyèsí ń bẹ lórí tẹ́ parako yìí ló nílẹ̀ ló bá lóní sẹ́sẹ̀ fún ó bọ̀ sí ń pé méjì láàfin kí ló wá dé tẹ̀ ń fi dàrá halẹ̀ tẹ̀ ń halẹ̀ níwájú ọba àti gbogbo òlú báyìí àbí kí ló ń ṣẹlẹ̀. ó ṣeun bẹ́ẹ̀ ṣinró yóò dára fún ọ kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe rádaràdà báyìí. lóòótọ́ a mọ̀ wípé àwa ìlú la yàn yín gẹ́gẹ́ bí aṣojú Elédùà èmi ló wá dé tẹ́ ṣe wá ń gùn wá gàràgàrà kí ló dé. yóò dáa fún Ìyálóde ó tiẹ̀ wá yà mí lẹ́nu wípé àwọn wọ̀nyí lè wá sáàfin kí wọ́n sì yanu wọn kí wọ́n máa sọ̀rọ̀ níwájú kábíyèsí ṣé ẹni tó fẹ́ joyè balógun ló sọ pé òun ò ṣètùtù ni àbí kábíyèsí ló sọ pé ẹni tó fẹ́ joyè balógun ò ní ṣètùtù àbí. bọ́lọ̀ bá tún ṣẹ́kù a ó máa pè ó ń gbà mìíràn. èyí tó sọ ń gbòòrò ẹnu kò mọ́gbọ́n wá ó kù díẹ̀ káàtó. ọ̀rọ̀ ìfinijoyè balógun là ń sọ bẹ́ẹ̀ ni a ò tí ì ṣètùtù. etí rí. kàbíyèsí o ẹ dúró náà o níbi tí ọ̀rọ̀ ìgbédè dúró yìí kò fẹ́ yé mi mọ́ o nígbà táwọn aṣojú Elédùà ń sọ̀rọ̀ báyìí kábíyèsí o níbo ni balógun náà wà. kábíyèsí o. ẹni tá a bá ṣàǹkì léwì lójúlójú ló ń wo ni balógun dà. ẹ̀ṣọ́. kábíyèsí. níbo ni balógun wà. mi ò tí ì rí balógun látàárọ̀. irú ọ̀rọ̀ àpọ̀dà wo ló ń dáhùn yìí
n ò tí ì rí balógun. ẹ dákun o èmi rò pé ìpàdé tẹ́ ẹ pè wá fún lónìí ìpàdé tó ní láárí ni. ẹ dákun kí wàá lẹ́yìn olóyè Kúkọ̀yí yìí tẹ́ ẹ kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tẹ́ ẹ wá bá wa lábúlé tiwa fún. ebi ń tẹ́ ẹ sọ fún wa ni pé òní lẹ́ẹ̀ fi balógun tuntun sórí àpèrè. òun tó máa wí nìyẹn. ọ̀hún lóòótọ́ èmi ò mọ̀ pé ogun ti ń jà yín ọ̀tán lára yín. bẹ́ẹ̀ wà bá wá mọ̀ pé èèyàn báyìí ni a wà mọ́ ọbọ̀ látọ̀nà jíjìn ẹ̀gbọ́n ẹ̀yin èèyàn mi bọ́rọ̀ bá kù wọ́n mọ̀ kù. kójú mọ́ rí bí gbogbo ara ló kú ẹ̀ ẹ já lọ lù wá. kábíyèsí o kábíyèsí o ṣé ẹ rí èmi bẹ́ẹ̀ ti rí mi èmi kì í bá wọn rìnrìn dọ̀tí mi sì ń bá wọn hèèrà tí ò lọ́mọ jẹ́ ń sọ̀rọ̀ mi sì ń bá wọn hèèrà tí ò lọ́mọ ká ní mo mọ̀ pé irú àpèjọ tí ò ní láárí báyìí lẹ pè mí sí èmi àwa máa jíjó arìndìmọ́ máa jíjó òmùgọ̀ kábíyèsí ẹ má bínú. Bẹ́sìrò àwọn ìsà tó ń jó lóru ilẹ̀ mọ́ ó tàbí òtán ayáwó. Kábíyèsí o. Nígbà tí balógun bá ṣe tán n ó máa kàn sí yín. Ọ̀tún ìyálóde Ọ̀tún. ẹ má lọ. ṣẹ́gun ní kókó oníṣègùn àdìtú ọ̀rọ̀ rẹ̀ torí ìṣẹ́gun ní kókó ni yóò fara hàn ní gbangba láláì ìṣẹ́gun ní kókó. bàbá ẹ káàsán. Ẹ máa wọlé o. ẹ ǹlẹ́. Ẹ ǹlẹ́ o. A máa rí yín. olóyè láti ìlú Kíkọ̀yí òní mo rí lọ́sàn-án. Ọmọ wọn. ẹ̀kọ́ ìgbàgbé. wọ́n dé ní wọ́n sọ pé kábíyèsí ní káwọn bẹ́ẹ̀ wá gidigidi o ká má bínú ọjọ́ o pé àwọn dẹ̀ ti rí balógun tuntun o èyí tó máa jóye o mo ní tó èmi nìkan kọ́ mo gbọ́ ǹjẹ́ o wá kọ́kọ́ wá èmi nìkan kọ́ lẹ bá àpọ̀ títún kan yẹ ká dọ́dọ̀ olóyè tí wọ́n bá wí kò jẹun tí. Ẹ káàbọ̀ ẹ ṣeun ọ̀rọ̀ tẹ́ ẹ bá wáyìí ọ̀rọ̀ tó lágbára ni ebi nílùú yìí la wà tá a jókòó wa jẹ́jẹ́ wa tẹ́ wá bá wa tẹ́lẹ̀ ní nǹkan ṣe tínú wa sì dùn táyọ̀ wá kún tá a dílé dàgbọ̀n. bẹ́ẹ̀ni akẹ́rù atúkẹ́rù. owó oúnjẹ tó yẹ ká jẹ fọ́dún kan àti ẹran akó gbogbo àkó wá sọ́dọ̀ yín ǹjẹ́ róye náà jẹ́ ẹ tún wá ń bọ̀ wá nísìnyí kílẹ̀ tó ní ká wá ṣe kò sọ̀rọ̀ ńbẹ. bàbá olóyè ó mọ àlè ló ń rínú tí ń bì àmọ́ bùrẹ́ ni àwa náà mọ̀ pé yóò rí báyìí ẹ jẹ́ bùrẹ́ ni ẹ dákun. ẹ fọ̀rọ̀ náà lẹ̀ àwọn aráàlú wa wọn ò ṣetán láti tún tẹ̀lé yín mọ́ nítorí pé ohun tí ẹ ṣe ó ń bí owó ọ̀pọ̀lọpọ̀ wọn nínú ẹ yẹn sọ pé ó ń bí gbogbo wọn nínú bẹ́ẹ̀ ni nígbà mọ̀ pé ẹ̀ ní nǹkan ṣe ẹ bá má ti wà àwọn ìṣẹ́ ni yẹpẹrẹ àṣìjẹ ni yẹ̀yẹ́ bẹ́ẹ̀ ni ẹ tún àṣetán ní ìsìn ẹ̀tún lẹ́ ń bọ̀ wá mi ò rò pé tí ì ṣetán ọ̀dà ń ta bá rò ayù jẹ́ kẹ́ máa gbọ́. babolóyè babolóyè babolóyè. tó bó ṣe wí ń tá a bá rò sí ẹ máa gbọ́. ìyálóde ìyálóde. ẹ bá dé ẹ kí kábíyèsí tá a bá ṣe rí ẹ máa gbọ́. ọ̀rẹ́ mi. ọ̀rẹ́
kújọ́ mẹ́ta baálé yín kọ́ àwọn ọmọ yín náà kọ́ ìlú yín náà kọ́ wà dáadáa àpò Olódùà ṣeun o. Olúwa ṣeun ó ti ẹ̀ gbọ́ pé wọ́n fẹ́ jẹ balógun tuntun. wọ́n fẹ́ jẹ balógun tuntun. Ọlọ́run ṣeun. a fẹ́ jẹ ọlọ́mọ tí jọ pélé ìmọ̀ wa lọ́wọ́. wọ́n máa ń pa wọ́n ni. wọ́n ń pa wọ́n ni o. wọ́n ń pa wọ́n ni. Ọlọ́run àkóyọ̀ ń gbà náà. àmì o. Ọlọ́run àkóyọ̀ ń yí. àmì o. ọ̀rẹ́ mi ẹ bá ń káwọn aráalé o. gbogbo àwọn ọkọ náà ni wọ́n máa pè àdìtú ọ̀rọ̀ rẹ̀. èmi dá Olúwa ohun tẹ́fẹ́ fi mí ṣe Olúwa ká kókó tó kọjá lọ kí ìgbà mi tó rè kọjá. Olúwa Elédùmarè mo gbọ́ àtẹ̀ tí wọ́n kà sí mi létí àtẹ̀ tẹ́ ẹ sọ sí mi lọ́kàn wípé ti ẹ̀yin Olúwa ní ìgbàlà ìbùkún sì jẹ́ ti àwọn ọmọ yín. Elédùmarè iṣẹ́ tẹ́ ẹ pélé mi lọ́wọ́ yìí lágbára ẹ̀yin nìkan lè ràn mí lọ́wọ́ o ẹ fi ìgbàlà yín hàn pàápàá jùlọ ìlú Kúkọ̀ yìí ẹ wá gbà wálẹ̀ ṣebí Jésù náà wá fún ìgbàlà aráyé ni àbí nínú ọ̀rọ̀ yín ẹlẹ́fìí Íjíbítì ṣe ìràpadà fún wa bẹ́ẹ̀ lẹ wí Elédùmarè ó wá ṣàánú wa iṣẹ́ tẹ́ ẹ gbé fún mi yìí lágbára ọ̀nà wo mo fẹ́ gbé gbà mí ò lè dá ṣe ẹ ràn mí lọ́wọ́ ẹ ṣàánú fún mi ó tẹ̀fẹ̀ fi mí ṣe Olúwa ó tẹ̀fẹ̀ fi mí ṣe Olúwa. òpè nípe ní òpè nípèjì òpè tí ìpẹ̀ta ò sí mẹ́tàlá àdìgí mẹ́tàlá àdìṣu mẹ́tàlá alágbàdo lórí mẹ́ta òun lọ̀tá ti jẹ. ọlẹ́rìn adéògùn ó ti ṣe wá jẹ́ lẹ́nìí Tẹjúmọ́lá tó jọ mọ́ gbogbo wa ní nídìí ayò ló wá kópa tí ẹ bù ọ lẹ́nìí nídìí ayò. kò wáyé mi o. ara mi rírí. wo ó di méjì o. gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé Èkó tí Tẹjúmọ́lá lọ òun ló ràn án lọ́wọ́ tó fi gbé gbogbo wa lọ. ẹ tiẹ̀ máa gbọ́ bàbá mi tiẹ̀ jẹ́ kó yé mi pé Tẹjúmọ́lá òun ni àjòyè balógun inú ìlú wa yìí gbogbo yín pátápátá lẹ sì mọ̀ pé ọ̀rọ̀ bàbá mi bí ọ̀rọ̀ oníwàrápá ni o. bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé ẹni tó máa jòyè balógun ní ilẹ̀ wa yìí ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní nǹkan àgbà. bẹ́ẹ̀ ni Tẹjúmọ́lá lè jẹ́ balógun. ẹ ti gbàgbé ni pé ní wọ́n ṣẹ̀ méjì sẹ́yìn lọ sọ fún wa pé ó lọ dáná sun gbogbo oògùn rẹ̀ ni gbogbo ohun tó fi ń ṣe agbára ṣẹ́nu lásán máa jẹ balógun ni. rárá bí gbogbo ìlú yìí tiẹ̀ gbà pé kí Tẹjúmọ́lá jẹ balógun èmi àtàwọn ọ̀dọ́ ìlú yìí á ní gbà àbí kílẹ̀ pé mo wí. bẹ́ẹ̀ ni o ẹ̀yin ọ̀rẹ́ mi. òótọ́ ló sọ lóòótọ́ ni mo dáná sun gbogbo oògùn tí mo ní nítorí pé ńgbà mo lọ sílùú Èkó nǹkan ńlá ṣẹlẹ̀ sí mi mo bá Jésù pàdé ọkùnrin ńlá ajàmọ́fìtìbọn ṣe ìgbà mo pàdé ẹ̀ ìgbéraga yìí náà ayé mi yí padà ló fi di wípé ó ń gbénú mi tí mo di kò ṣeé mú fáráyé èmi náà rọ̀ yín torí Jésù tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó wípé a ṣẹ́gun dírágónì náà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. ó tó ẹ gẹ́ ẹ̀yin náà gba Jésù. ó tó ẹ gẹ́. ṣé balógun lélẹ̀ eléyìí lè jà lójú ogun náà àbọ̀ akógun jàlú gan gbọ̀nràngbọ̀n lélẹ̀ eléyìí lè jagun ni. ẹ kó là kúrò nú ẹ̀kọ́ ẹ kó kọ́là. bàbá ogun tẹ́ ẹ sọ ló yé mi mo ti gbọ́. so dá ọ lójú pé gbogbo ohun tí mò ń bọ ọsọ ló yé ọ. bàbá gbogbo ẹ ló yé mi mi ò gbàgbé bóyá kẹ́lẹ́ bá nígbàgbọ́ nù mí pé gbogbo ẹ ló yé mi ẹ ka àwọn nǹkan tí mo gbọ́dọ̀ máa ṣe fún mi àti èyí tí n gbọ́dọ̀ ṣe ẹ ní lákọ̀ọ́kọ́ wípé n gbọ́dọ̀ lọ sógun kógun kan tí n bá wá gbàṣẹ lọ́dọ̀ yín àbí. bẹ́ẹ̀ ni. ẹ tún wípé ìṣẹ́gun mi ní gbangba ó dá lórí ìṣẹ́gun mi ní kọ̀kọ̀ níwájú yín nítorí pé ẹni tí ó ṣẹ́gun ní gbangba ó ti gbọ́dọ̀ kọ́kọ́ ṣẹ́gun ní kọ̀kọ̀ pàápàá jùlọ níwájú yín
mo gbàgbé wípé. bàbá kí n má jókòó lórí ìṣẹ́gun tí ẹ fi lé mi lọ́wọ́ kí n má gba ògo fúnra mi nítorí bí bẹ́ẹ̀ kọ́ ẹ gba iṣẹ́ mi fún ẹlòmíràn. mo rántí bàbá mo rántí bẹ́ẹ̀. o ṣe ọmọ mi dáadáa o ṣeun bẹ́ẹ̀ ni mo sọ wọ́n wá gbọ́ o ẹnikẹ́ni tí ò bá gbà yín kọjá irú wọn ìṣẹ́gun ní gbangba ṣùgbọ́n nígbà tó o ti gbà yín kọjá ó ti dá kó o ṣẹ́gun ní gbangba ìwọ́dà ó ti di balógun ìwọ ni balógun bẹ́ẹ̀ ni a ti fi ọ́ jẹ balógun àmọ́ o mo fẹ́ kó dá o lójú kì í ṣe nípa ìbọn tàbí àdá bí kò sí àwọn ohun tó o ti gbọ́ láti ọ̀dọ̀ mi. àdìtú ọ̀rọ̀ rẹ̀ ìbéèrè ńlá rẹ̀ torí ìṣẹ́gun ní kọ̀kọ̀ ni yóò fara hàn ní gbangba láláì ìṣẹ́gun ní kọ̀kọ̀. èmi ló dé tójú rẹ wá kọ́rẹ́ lọ́wọ́ báyìí. ojú mi ò ṣe ní kọ́rẹ́ lọ́wọ́ ẹ̀yin náà wọ àsìkò tẹ́ wọlé ṣé irú àsìkò táwọn ọkùnrin gidi máa ń wọlé lẹ wọlé. ìyàwó mi kò sì máa wá wo ọ̀rọ̀ lórí wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin Ìfẹ́màgbò àti Kúkọ̀ yìí òun là ń bá káàkiri ìyàwó mi. kẹ ẹ máa bọ́rọ̀ kìlú kiri kílẹ̀ tí yín dàrú. kò rí bẹ́ẹ̀ ó sàmọ̀ pé mi gan jẹ́ kan lára àwọn abẹnugan tí wọ́n wà nídìí àfibalógun jẹ ó yẹ kó o sì mọ̀ wípé nígbà tí ọ̀rọ̀ àjẹbalógun lénìí àjẹbalógun lọ́la gbogbo ìgbà náà sì wá ń kó wa lẹ́rú wàhálà rẹ̀ la bá lọ. nígbà tá a wá sọ lọ sọ bọ̀ wọ́n ní Tẹjúmọ́lá òun ní òjòyè balógun. Tẹjúmọ́lá. bẹ́ẹ̀ ni. Tẹjúmọ́lá. bẹ́ẹ̀ ni. báwo náà ṣe pín tẹ ẹlẹ́dẹ̀ tó fi kan lè mọ̀ mú. bá a ti ń bi nínú nígbà tá a sì ti jọ sọ sọ́tún tá a ti sọ sósì náà ti nóhun náà ni òun la ṣe fi Tẹjúmọ́lá jẹ balógun. yóò tiẹ̀ rí bẹ́ẹ̀ nígbà tó bá ti rẹ́yìn afọbajẹ. ọwọ́ mi rèé funfun nẹ́nẹ̀ kò rí wa o àmọ́ nígbà tá a ti jọ gbà á ká fi jẹ́ ẹ̀ kí ló lè rojú. kò burú ẹ wò. ẹ bá wá nǹkan kí n fi sínú. oúnjẹ. àbí. wọn ò fún yín lóúnjẹ ń bí oyè abúfájẹ tẹ́tí mọ́. gbé bí ń pa mí gbé ń wá nǹkan fi sínú. àdìtú ọ̀rọ̀ rẹ̀ ìbéèrè ńlá rẹ̀.
ìwọ lọmọ gbé ní ìtàpá ọmọ ẹyẹ bílẹ̀ yẹn ń jọmọ òpá bìdàbìdà n ó délé ń tó padà lẹ́yìn bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ ikú tí kò gbọdọ̀ pa o ìwọ lọmọ àrùn tárò ò gbọdọ̀ ṣe bàbá tó bí ọlọ́mọ ṣe bí bàbá rẹ ló fún mi nílẹ̀ tí mo fi dáko sí o oyò ní á mú ẹ lórí o èkó akébí èkú ẹyẹ akébí ẹyẹ ọmọ ènìyàn máa fọhùn bí ọmọ ènìyàn o ìlú yóò ní túká mọ́ ẹ lórí o kò ní túká mọ́ ẹ lórí láṣẹ Elédùmarè ọba Balógun o àdúrà mi fún ọ lónìí o ní pé ò ní ṣìṣe o ò ní sì wá darí lọ́lá Elédùmarè ọba. ọ ṣeun o ọ̀rẹ́ wa sọ wá sí rere Balógun kú àbọ̀ kú àbọ̀ Balógun ìlú wa kú àbọ̀. balógun tá a fẹ́ jẹ nílùú yìí ní lọ́jọ́ pé. ní báyìí ó yá ṣe bó ti ń ṣe kó bá lè rí bó ṣe yẹ kó rí. ẹ̀yin aṣojú Elédùà mo lérò wípé balógun tuntun yìí ti ṣe ohun tó yẹ kó ṣe. rárá o àmọ́ nígbà tí gbogbo ẹ̀yin ìlú ti pẹ̀hùn papọ̀ wípé ká jáwé oyè lé lórí lónìí àwa ṣe ojúṣe tiwa gẹ́gẹ́ bí ìṣe wa àmọ́ ohunkóhun tó bá bẹ̀yìn ẹ̀ yọ ẹ má pè wá sí o. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni ó ti di sọnù ẹ̀ kú o ìtọ́jú eégún bá sì rí inú ẹ̀ kú kó fara mọ́ ni o. àmúmọ́ra ni. kàbíyèsí o. ọba ń kí ọ. láti rọ òkú fọmọ nìyẹn ṣe. nígbà tí àwọn aláwo sọ pé balógun tuntun ò tí ì ṣe ohun tó yẹ kó ṣe
balógun tuntun náà dẹ̀ wà ń bì báyìí lónìí. Ká pè balógun kó ṣe bó ṣe ń ṣe kó ba lè. Balógun ó yá gbéra sí kábíyèsí o gbogbo ẹ̀yin ìjòyè mo kí yín o ẹ̀yin ọmọ ìlú àti aráàlú kúkọ̀ yín mo kí yín o àsìkò oríire òní o orí èmi nìkan kọ́ mò ń soríire lónìí oríire ti gbogbo wa ni. orí wí. kábíyèsí ìgbà yín ó tù wá lára a ní ríbi mọ́ nílẹ̀ yìí ogun ò sì ní jà wá mọ́ kábíyèsí bàbá wa Bẹ́sìró ẹni tí bàbá Fágbèmí sọ ó ní mo fẹ́ fọhùn sí wípé ẹni bá ń dárin gan tí ò bá dùn ṣé bóun náà ń fetí ara ẹ̀ gbọ́ bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà ibi pẹlẹbẹ lọbẹ fi ń lélẹ̀ èmi ò rò pé ó mọ́gbọ́n wá o kó jẹ́ pé a máa joyè balógun yìí bá a ṣe ń jẹ́ tẹ́lẹ̀ tógun fi ń jà wá káwa máa jẹ́ lọ bẹ́ẹ̀ èmi ò ní jẹ́ balógun bá a ṣe ń jẹ́ tẹ́lẹ̀ ìdí ni wípé ohun tí ń ṣẹlẹ̀ sáwọn balógun tá a ti ń jẹ kó má bàa ṣẹlẹ̀ mọ́ ká lè fòpin sí i ìdí nìyí tí èmi ò fi ní gbé ewé àkókò kankan sórí lónìí o. ẹ̀rí nǹkan kábíyèsí àìkó fáńlẹ̀ ìgbà tí ń ṣe o ṣé balógun tuntun ni yóò máa sọ fún wa bá ṣe jáwé òye lé lórí kábíyèsí awífúnni kó tó dání àgbàjà kàdí ni o tẹ́ bá wá ti gbàgbé ẹ jẹ́ kí mi sáré rán yín létí nígbà tí balógun àná tó gbéṣẹ̀ ìyẹn Adékànbí àwọn bíi balógun mẹ́ta láti jẹ lẹ́yìn rẹ̀ wọn ò pẹ́ lórí àpèrè ẹ má gbàgbé o ṣé òun ilé tuntun tá a tún wá bẹ̀rẹ̀ báyìí ṣé bá ṣe máa bá a lọ rè é wò ó awífúnni kágbá àwòlé alára o káwífúnni kágbà àwòlé ajẹrò kábíyèsí ẹ kíyèsí o. ó léwu o. kábíyèsí kí lẹ ń gbìyànjú láti ṣe wọ́n sọ bẹ́ẹ̀ mo sì bá bẹ́ẹ̀ àṣẹ lóòótọ́ ni pé báyìí bá gbẹ̀kú lọ́dọ̀ á fẹ́ nípọn láyà bí ìrà ṣé torí pa ti fi yílẹ̀ láti bí ijọ́ mẹ́ta lẹ ṣe gbígbọn láyà láti wá sọ pé fẹ́ joyè balógun mi ẹ wá gbọ́ o lónìí náà ni a ti dé àfẹ́ wa kó yín lẹ́rú nínú kẹ́ ẹ̀ yọ̀ǹda ara yín ká máa kó yín lẹ́rú lọ tàbí kí gbogbo yín ó fi kú ṣe fàjẹ́ olórí ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ mi bá ń bẹ ìrètí wà ó sàn ẹ kó wa lẹ́rú. kábíyèsí rárá o kò lè ṣeé ṣe ẹ̀yin aráàlú àtọmọ olùkúkọ yìí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé èyí tẹ́ ẹ rí yìí ò ní lẹ́rìí bímọ. lákòókò tèmi jẹ balógun yìí àwọn kìíní rádaràda yìí ò ní kankan ṣe pẹ̀lú wa àwọn ò lágbára lórí ẹ̀mí tiwa ọlọ́run elédùà tó láyé àti ọ̀run ó nìkan ló lágbára lórí ẹ̀mí wa. níwájú tèmi ni ìwọ ti ń lé fatafata àṣé ìwọ ni balógun náà tí wọ́n fi jẹ kí ló gbójúlé gan kí ló gbáyàlé tó fi ń lé fùrù kọ́kọ́ níwájú tèmi. èmi ò gbé ojú mi sí orí òkè wọn ni níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olódùmarè wá ẹni tó dá ayé àti ọ̀run òun ò ní jẹ́ kí ẹsẹ̀ mi kó yẹ̀ ẹni tí ń pa mí mọ́ kì í tó gbé bẹ́ẹ̀ ni kì í sùn kábíyèsí ẹgbọ́n ẹ rí nǹkan wò lónìí lórí Ọlọ́run Elédùmarè ọ̀gá ògo ó ṣe tá àti ṣẹ́gun wọn. ìwọ ọmọ mi ni ọmọ bí mo ṣe jẹ́ èmi níwájú tèmi ni ìwọ ti ń lé fùrù kọ́kọ́ wọ́n wá fi hàn lónìí gangan ni wọ́n fi bí mo ti tọ́ àbí mo ti jẹ́ ni wọ́n fi wọ́n ó sórí ìwọ gangan ni wọ́n fi ṣòǹkà àkọ́kọ́ nínú àwọn tí ó gba
èkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra lónìí bẹ́ẹ̀ ni mo sọ èmi kúkúndùkú abàyà ó fájínà tù mí dá mi lóhùn ilẹ̀ ó yá. mo fẹ́ pààyàn ní burúkú yìí ni. kí ló ṣe fẹ́ tó fẹ́ fi pa. irú bẹ́ẹ̀rẹ̀ orí ikú wo ló bẹ̀rẹ̀ lọ́wọ́ mi èdè ìdí ọ ni. ṣe ẹ̀fún fún ọ ni. èmi ọjọ́ fẹ́ gbàkú rẹ̀ kú ni. ṣùgbọ́n fẹ́ kú fún un ni. èmi ló ń lanu pàkà ló ń sọ̀rọ̀ sí ọmọ mi ni èmi èkú fọ́gò tí dúró tìkanra èmi àjọ̀nú burúkú tí ìjọmọnú aláboyún láàyè akíníkù ṣó lóògùn tó mi ni. èmi kì í kí ẹ ògùn. òní ló sì mọ̀. ìwọ ni wájà wọn. pẹ̀lú iṣẹ́ ni èmi náà máa sọ̀rọ̀ pé wèrè ń ṣe. lẹ́nu tiẹ̀. ìwọ ti máa fọwọ́ kàn mí. Madele mi. ẹ wò wọn bá bàbà. ọ̀rọ̀ yóò wá yé mi mọ́ o ọ̀rọ̀ yóò yé mi mọ́ rárá. kábíyèsí o. báwo ló ṣe jẹ́. kábíyèsí ó yé yín. wọ́n ní bámọdé ò bá bá tán yóò bá rọ̀bá àrọ́bá tẹ̀ sí rí mi bàbá àtàn ni orí mi. ṣèbáwọn ọmọ ogun ìfẹ́ má gbòòrè tí wọ́n ti ń yọ wá lẹ́nu ẹ sì sáwọ́ kì í ṣẹjọ́ wọn o. tèmi mo wí fún yín pé èmi ò sí ní ìgbàlẹ̀ tí àwọn bàbá Fágbèmí ní kí n wá nítorí pé mo wà níbi tó lágbára níwájú ẹlẹ́dàá ọ̀run òun ayé tó dá gbogbo ènìyàn. ó ní mo wà níwájú rẹ̀ tó ró mi lágbára ó ló sì fi àṣírí hàn mí. ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ ó dìgbà tí a bá pọ̀ jù báyìí lọ. Awódélé. kábíyèsí. wo kò sí awo kankan nínú awo ẹ̀ wa o iye kan alábàáhùn wa kò jù báyìí náà lọ làán wa. ó dà kábíyèsí èèwọ̀ kan tí mo fẹ́ sọ fún yín ni pé ẹnikẹ́ni tí wọ́n bá fi joyè balógun ní ìlú Kúkọ̀yí láì jẹ́ pé ó ṣe nǹkan ìṣẹ̀ǹbáyé kábíyèsí ẹ gbọ́dọ̀ bá irú ẹni bẹ́ẹ̀ jà o. ǹjẹ́ ó ṣeé ṣe fún yẹn láti jẹ oyè balógun láì ṣe kí ẹsẹ̀ báyé. àṣírí ogun tí ń jà wá tá a bá gbàgbé bẹ́ẹ̀ ṣe gbàgbé ẹjẹ́ ọ̀nà yín létí wípé lóòótọ́ ló jẹ́ pé àwa Kúkọ̀yí la kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà yìí ṣùgbọ́n a bẹ̀bẹ̀ apàpèjọ alálàáfíà wọ́n kọ̀ jálẹ̀ wọ́n láwọn ò fẹ́ látọdún tá a ti tọmọgun wa ti ṣèṣì pa balógun wọn ṣé tí odò bá ń gbóṣẹ́ lọ́dún náà lọ́hùn-ún ni wọ́n ti fà kékọ́rí pé àfi dandan gbogbo balógun tó bá jẹ ní ìlú Kúkọ̀yí kó máa pa wọn kó sì máa kó wa lẹ́rú. bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ náà rí balógun wo ló wá fẹ́ jẹ nílùú ìlú wa ìmọ̀ nígbà pé àwọn tó bá jẹ ṣe ni wọ́n ń kó wa lẹ́rú kọ́ mọ káya lẹ́rú tó sì ń lọ pa wọ́n dànù. ọ̀rọ̀ ló sọ balógun. ta ló fẹ́ jẹ balógun mìíràn tó ti mọ̀ wípé bóun náà ó ṣe lọ rèé ṣùgbọ́n ọlọ́run ọ̀gá àgọ́ pè mí ó rán mi níṣẹ́ nígbà mo lọ sí ìlú Èkó ó fàṣírí hàn mí ó níṣẹ́ tóun fẹ́ fi rán mi ní láti tú wa sílẹ̀ láti gbà wá nínú gbogbo wàhálà àti rògbòdìyàn yìí bàbá Fágbèmí. o nílò ẹ. ìdí
kíní ìtì ìfi nílé ewé àkọ́kọ́ mọ́ tóró ti fún mi ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. ó ti fún mi lágbára ó sì wí pé ogun ò ní jà wá mọ́. mo lógun ò ní jà wá mọ́. kábíyèsí látòní lọ eku ò máa ké bí eku. ẹyẹ ò máa ké bí ẹyẹ. àwọn ọmọ èèyàn ò máa fọhùn bí ọmọ èèyàn. aboyún ilé abíwẹ́rẹ́. àgà tọwọ́ àlàbòsùn. ogun gbogbo tó kọ́ wa mọ́ ìlú wa. ẹ̀yin ẹ̀sọ́ ìdá ẹ̀yin ẹ̀sọ́ ẹ wá palẹ̀ àwọn kìnìún mọ́ ná ẹ wá palẹ̀ wọn mọ́. ọjọ́ ayọ̀ ọjọ́ ìyá ẹ fún wọn tó. ẹ̀yin ẹgbẹ́ wọn ẹgbẹ́ wọn ẹgbẹ́ wọn ẹgbẹ́ wọn ẹgbẹ́ wọn. ẹ̀yin ọ̀dọ́ àkútú ọkùnrin lọ́nà ọ̀run bẹ́ẹ̀ ni. Balógun. Kábíyèsí. Balógun. Kábíyèsí. Irú agbára tó ní bàbá yẹn fún ọ èmi náà fẹ́ irú agbára yẹn. Kábíyèsí. ṣé gbogbo yín lè fẹ́ rú agbára? èmi ò fẹ́ o fífi mi lẹ̀ a kì í pòun mágogo lẹ́nu ẹ máa gbọ́ná kìtàkìtà wo ló ń ṣẹlẹ̀ gangan ná àbámọ̀dá lásán ni gbogbo eléyìí ẹ gbọ́ o inú àwo yìí la bí mi sí àwọn baba ńlá bàbá mi inú àwo yìí lèmi náà sì wà títí dàkókò yìí ẹ wo ẹ̀yin kátàkátà yìí kò bẹ́ mi nílé o èmi ò fẹ́ o fagbohùn fagbe mi ṣe ṣètò àti tẹ̀lé mi àbẹ́ ṣetán ṣetán ó dá o káti fadare wọ́n inú ẹgbẹ́ àwọn ìdè yóò máa ṣe lọ. ẹgbẹ́ o ẹni bá fẹ́ tẹ̀lé fádàrẹ́ náà lè tẹ̀lé o kìí ṣe tipátipá o ẹ jẹ́ wí fún yín wípé n tẹ́ rí níta gbangba lónìí yìí èmi ti ṣẹ́gun ní kọ̀kọ̀ lẹ́ fi rí ṣẹ́gun níta gbangba ó sì já sí ọkọ̀ tàbí ti àdá tàbí ti ìbọn eléyìí lè pa ara kò lè pa ẹ̀mí nì torí ẹ̀mí ó tọ́ ẹlẹ́mìí lọ kábíyèsí ẹ wò ó látòní lọ gẹ́gẹ́ bí mo ti gbọ́ tí mo sì ti kà ìgbé Dáfídì gangan ṣẹ́gun ní kọ̀kọ̀ ó ti kọ́kọ́ ṣẹ́gun bíárì àti àmọ̀tẹ́kùn nínú igbó kó tó di pé ó ṣẹ́gun Gòláyátì níta gbangba Gòláyátì ọ̀hún la rí yìí o olórí ogun àwọn ọ̀tá oní Gòláyátì ọlọ́lọ́ ń fáwa náà ní ṣẹ́gun lórí rẹ̀ lónìí mo wí láàkẹ́ wípé ó ti fún mi lórúkọ tó ju gbogbo orúkọ lọ nínú orúkọ ẹ̀ lágbàgbọ́ nínú orúkọ ni gbogbo orúkọ ó máa wọlé kábíyèsí àti gbogbo ẹ̀yin ọmọ ìlú àti aráàlú púpọ̀ yìí bẹ́ẹ̀ fẹ́ ṣe ń tẹ́mi náà ṣe tẹ́ fẹ́ nírú agbára tí Ọlọ́run ọ̀gá ògo fún mi a lọ níwájú rẹ̀ láti bọ̀wọ̀ fún láti fẹnu wa jẹ́wọ́ pé a fẹ́ gbẹ̀lẹ́ Olúwa tó lùbàlà mi. Ọlọ́run ọ̀gá ògo àti ọ̀run níwájú ẹni táwa gbé máa dúró níwájú ẹ̀ lónìí bí òsè látọ̀dọ̀ Ọlọ́run ọ̀gá ògo torí náà kábíyèsí àti gbogbo ẹ̀yin ọmọ àti aráàlú kúkọ̀ yìí ẹ máa wí tẹ̀lé mi pé Jésù Olúwa. Jésù Olúwa. Ìgbọ́. Jésù Olúwa. Mo jẹ́wọ́ rẹ lónìí. Mo jẹ́wọ́ rẹ lónìí. Gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Ìwọ lèmi ó máa sìn. Ìwọ lèmi ó máa sìn. Ìwọ lèmi ó sì máa bọ. Ìwọ lèmi ó sì máa bọ. Ti ayé mi. Ti ayé mi. Àmín. Àmín. Ẹ ṣe àmín. Àmín. Ẹ tún ṣe àmín. Àmín. Ẹ kú oríire. Kábíyèsí o,
kọ̀kọ̀. Ara wọn ní gbangba láláì ìṣẹ́gun ní kọ̀kọ̀ a ó gbà. Ìṣẹ́gun ìkọ̀kọ̀ ni ó fara láìṣẹ́gun ní kọ̀kọ̀ a ò lè ṣẹ́gun ní gbangba. Ṣó ti ṣẹ́gun ní kọ̀kọ̀? Ṣẹ́gun ní kọ̀kọ̀ rẹ kó bá lè ṣẹ́gun ní gbangba. Tó bá ṣẹ́gun ní kọ̀kọ̀, ẹni bá ṣẹ́gun ní kọ̀kọ̀ òun ni ó ṣẹ́gun ní gbangba o. Ní kọ̀kọ̀. Ara wọn ní gbangba láláì ìṣẹ́gun ní kọ̀kọ̀ a ó gbà. Ìṣẹ́gun ìkọ̀kọ̀ ni ó fara láìṣẹ́gun ní kọ̀kọ̀ a ò lè ṣẹ́gun ní gbangba. Ṣó ti ṣẹ́gun ní kọ̀kọ̀? Ṣẹ́gun ní kọ̀kọ̀ rẹ kó bá lè ṣẹ́gun